ó dá eléyìí láfi bẹ̀rẹ̀ lónìí ẹ káàbọ̀ sí abala lérèfé ojú fèrèsé tá a ti yọjú náà ibi tá a ti ń wo bọ́ọ̀lù ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà Super Eagles àti ti Republic of Benin nínú ìdíje World Cup qualifier. Ǹjẹ́ bí Nàìjíríà ti wá gbígbá orókè yìí 4-0 Osimhen ó score 3 hat-trick. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ní ọ̀sẹ̀ wá ṣe ìbò lóòótọ́ Nàìjíríà wíìnì wọ́n ní ṣùgbọ́n kì í ṣe automatic ticket fún Nàìjíríà torí wọ́n ti fìdí rẹmi tẹ́lẹ̀ lórí tábìlì Ọlọ́run nìkan ló lè ṣe báyìí ṣùgbọ́n wọ́n ní wọ́n gbìyànjú ní eléyìí o ká mọ̀ wò bóyá orí yóò bá wọn sí orí yóò kó wọn yọ wọ́n qualify fún World Cup ìbádùn ìbádà ṣùgbọ́n Osimhen ti pàpà fi kọ́kọ́rọ́ panumọ́ sí àwọn abínúkú rẹ̀ lẹ́nu pé ẹgbẹ́ nu yín dákẹ́ tóró náà ń di gbogbo ẹrù blame lé lórí. Ó dá congratulations to the Super Eagles. Ngbọ́rọ̀ wọ́n nígbà rẹ̀ wá sí fún Gani Adams tàbí jábáàrì ṣé gómìnà ní ìpírẹ́jẹ́ntì sáàbà ní àbóníṣẹ́gun kíkiri kókó rẹ̀ mi ọmọ ń kó mi ọmọ mọ́wọ́ wọ́n mọ̀ bínú tó bá gbẹ̀ mi ọmọ kókó wọn ni o ẹni mọ́ ọmọ kókó ẹ̀ túlẹ̀ àwọn Tinubu ń bá mi léèrè máa kọ́ tí yẹ́ tu Sunday Igboho ẹ̀rẹ̀ mú kìnìún ẹ̀jẹ̀ Sunday limanda wádùn àtẹlẹ mọ̀tòlúbà bí ismi ẹ̀ẹ́sẹ̀ tẹ̀ gbé wọ́n tẹ̀ sórúkọ wọn tẹ̀ síkọ̀ tẹ̀ tukú o bàbá Tinubu agbára Buhari lásìkò tiẹ̀ òun múlẹ̀ ju ti yín lọ Buhari dè wá lọ mọ́ àbá Tinubu ó ṣe agbára tí òun ò rí tú rárá tẹ́ a ti mọ̀ pé ìlẹ́sẹ̀ sí mọ̀ yìí àlẹ́ mi ìdarí òun jọ ìnáwó bàbá Tinubu ẹ̀sìn ọmọ Yorùbá yín ẹ̀rí túlẹ̀. àwọn wíwá lọ́mọ jáde wá sí fún Gani Adams Ádámù kọ́ ẹ̀ fà níjà wọlé kàdé ti wà lórí ikọ̀ ni ìgbà kó wọ́n mú olè ní kọ́lá mú orí ọ̀fọ̀ lẹ́nu wọn rí. irú báwọn bá rí ti wọlé wá Buhari kí wọ́n kọ́ bá tọ́ ma pé ẹdún bẹ́ẹ̀. iná mọ inú ni ẹni lọ bẹ́ẹ̀ ni àyíndé kù sí ó kọ́ tí tí jẹ́rí ẹ̀ nílò ti sílé yà èmi Gani Adams mo sọ bẹ́ẹ̀. ọyẹ ọ̀jẹ̀gbọ́n tó ríro àyẹ̀gbọ́n tàkàlà ọkọ biriki jẹ́ finú bó ṣeré ògbó tí ń bá wí kàṣà ìṣẹ́bẹ̀ ọyẹ máa ṣubú lulẹ̀. irọ́ ni ẹ̀ní rí wọn kúrẹ̀ mọ̀ gbọ́dọ̀ yìí wọ́n bí rédíò rí. kájà ìbẹ́kún wọ́rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fún ibà Gani Adams lábẹ́ àyẹ látara pé ó mú àwọn jàdùkú mẹ́rìndínlọ́gbọ̀n balẹ̀ lánàá òde òní yẹ ẹ̀rọ Tinubu Vanguard ìtẹ̀bọ̀n àbàmbẹ́ àwọn Tinubu Sunday Igboho ọlọ́wọ́n gbàjọba máa yín lọ́wọ́ gbàgbà pírẹ́sidẹ́ntì gbàgbà gọ́fúnà gbàgbà ọ̀nàrẹ́bù ẹ̀rẹ́gùn ẹ̀túlẹ̀ bẹ́ẹ̀ bá túlẹ̀ ìbò yín fi. àwọn àdàbí àwọn ọlọ́pàá kan tẹ́ kó sọ́nà kìnìyà yìí fóònù làwọn yàwó kìlọ́wọ́ àwọn èèyàn àti mọ́tò tuntun wọn dé àwọn alámọ́tò kan wọn kọ́ kìbẹ́lẹ̀ mẹ́wàá ìbá tó ti wà ń kọ́ kìbẹ́ tẹ́lẹ̀ mo ní ẹ̀gbárùn gbọ́dọ̀ kẹ́lọ́ fèsì àwọn kidnapper. akọni ká fi yẹn bẹ̀rẹ̀ lóní fẹ́rẹ́ jogi láláwàdà lérèfé ẹnu abala lérèfé náà ni ojú wíńdò ojú fèrèsé láti yọjú ibo la yọjú sí ọ̀dọ̀ Ìbà Gani ní o alòfọ́nrán kan lánàá níbi tí ìkànnà àwọn wòlíì nílẹ̀ Yorùbá tó ti ń sọ̀rọ̀ nípa bàbá Sunday Igboho bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe àwọn àfiwé ẹlẹ́lọ́ kan wọ́n mẹ́nuba Ìbà Gani wípé ẹ mọ̀ fi wọ́n wéra wọn pé kí ni Ìbà Gani ṣe kí ni kíní kan ṣùgbọ́n Ìbà Gani ti wá dáhùn báyìí o ǹdí tá a fi lo arákùnrin tó náà tó dàbí ẹni pé ó fi yẹ̀yẹ́ wọlé kì í ṣe yẹ̀yẹ́ o òótọ́ ọ̀rọ̀ pọ̀ nù ọ̀rọ̀ rẹ o Ìbà Gani ti wá dáhùn wípé at this junction fẹ́ gbèjà ara àwọn kí wá sàn gangan náà sọ̀rọ̀ publicist wọn Mobọ́lájí Chief Victor Adéwálé Akíngbáyé Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land publicist secretary Oòduà Progressive Union wọn náà fẹ́ gbèjà àwọn wípé àwọn fẹ́ set record straight pé Ìbà Gani kò láfiwé o ẹ mọ́ fi Ìbà Gani wé Chief Sunday Igboho Adéyẹmọ wípé ó yàtọ̀ síra wọn pé Chief Sunday Igboho iṣẹ́ olóyè wọn èsì iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wípé wọ́n kàn níyì aníyìkáyé ni ọmọ ló ti ẹ̀dá ẹgbà bẹ́ẹ̀ náà ni wọ́n ní unequivocally àwọn fẹ́ state wípé that comparison is a misplaced and improper one o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń compare àwọn mọ́ra wọn wípé ṣé ẹ ti gbàgbé iṣẹ́ akíkanjú iṣẹ́ takuntakun tí Ààrẹ Gani ṣe ní lára iṣẹ́ tí wọ́n náà ṣe òun náà ni wípé wọ́n ní gbogbo àwọn cultism gbogbo àwọn wọn mẹ́nu bandit àyà mọ́kà bandit sí fúnra wọn tán kọ́ bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ń kà wọ́n ní wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀gá ológun àti àwọn ọlọ́pàá nígbà ayé wọn pé wọ́n ti ṣiṣẹ́ wọ́n wà láyé o ṣùgbọ́n nígbà tí wọ́n sì ń ṣe takuntakun pé wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn ọ̀gá ológun ni láti lé Bàdó ńgbà náà tán pè ní Bàdó court ní Ìkòròdú àti àwọn ajínigbé pẹ́pẹ́pẹ́ wọ́n dárúkọ pé gbé ogun lòdì sí bandit o wọ́n dárúkọ àbí kò tí ì sí bandit ńgbà ayé wọn torí ẹ ti rí justification tá a ní láti lo language yẹn wọ́n dárúkọ terrorism wọ́n dárúkọ Fúlàní herdsmen so wọ́n ọ̀tọ̀ ní lóòótọ́ ẹ̀ lè fi wọ́n wéra wọn ṣé ẹ̀ ń tí ń dojúkọ cultism àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn so lẹ́fẹ̀ẹ́ mọ́ fi wẹ́n tó ń dojúkọ Fúlàní darandaran bandit tí ń gbé K47 ìbọn léwọ́ làwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn máa gbé kiri sàn máa gbé kiri àti ẹ̀ lè fi wéra wọn ó yàtọ̀ síra wọn so wọ́n ní ẹjọ́ ẹ mẹ́nu kò ń bẹ́ o wọ́n náà ti lò gbà rí wọ́n sì sọ wọ́n ní kò sí private person kankan tó lè gbébọn lòdì
sí èèyàn kankan nínú òfin Nàìjíríà. Wọ́n náà sì ti pariwo sáwọn ọba létí, mo láwa náà rí. Àwọn pariwo sáwọn gómìnà létí, mo láwa náà rí. Wọ́n ní nídìí èyí gbogbo ẹ̀yin tẹ́ lọ ń kọ̀ǹpì àwọn, wọ́n ní ẹjọ́ o, ẹ mọ́ fi ẹ̀tẹ́ lẹ̀ kẹ́ mọ́ pàlàpàlàpà mo láti gbọ́. Ó dájọ́ kó mẹ́ jẹ́ kó mọ́ fi yẹn gba táìmù ọjàre. Ní táwọn wá ń sọ rèé, àwọn tí bàbá wa Sunday Igboho òòṣà owó abádámì irú àwọn tán dojúkọ rèé. Ṣé ẹ lè fi àwọn ilé ìwé àwọn ẹlẹgbẹ́ òkùnkùn daylight kínní làwọn ilé ìmọ̀ gbé bọn AK-47 yìí tó ju AK-47 gan-an ń lò. Táyà bàbá wa ò sì já, táyà àwọn lè dẹ̀rẹ̀dẹ̀ wípé àníṣe àwọn ó dàyà kan wọ́n, àwọn ó gba ilẹ̀ bàbá àwọn. ń ló wá dífá fún Katsina tá à ń lọ gbogbo ìrántẹ̀ ń wo ìyẹ́ ti mọ̀ rí fọ́nrán ìkáàkiri lára gbogbo ìgbésẹ̀ wípé wọ́n fẹ́ ṣe amnesty, wọ́n fẹ́ bá àwọn ará bí ìwà àlàáfíà. Ṣé àwọn eléyìí jọ ẹni tí wọ́n jọ ẹni tó gbé àlàáfíà dání pẹ̀lú gbogbo báìkì? Ẹ wo bọ́n ṣe gun báìkì lọ, gbogbo báìkì tó fi ń sọ̀rọ̀ náà rẹ̀ bọ́n ṣe mọ́ lọ́ọ́ pa àwọn èèyàn rẹ̀ o. Ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ pé sàn pa kìrìsìtẹ́nì wọn pa kìrìsìtẹ́nì wọn àmì àmúbọ̀ náà àkójọpọ̀ ròyìn. In fact àwọn òyìnbó kan mayor kan ti wá láti Texas tí Reno ló ń gbé wọn wá. nígbà tán gba máìkì sí wọn lẹ́nu, ọ̀tọ̀ ni tí Reno ń sọ, ọ̀tọ̀ ni táwọn ń sọ. Reno sáà ń gba wájú gbẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni fọ́nrán kan kiri lórí ẹ̀rọ agbágbé tiẹ̀ gangan yàtọ̀ sí ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe ní ara ìsìbí. À ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀, akànnì àfiléwájú díẹ̀ ni. Ẹ wá wo gbọ́n bọ́ ṣe pọ̀ tó. Táwọn iléeṣẹ́ ológun sì láwọn rí wọn pa, àwọn iléeṣẹ́ ológun ojú òfurufú náà láwọn lé àwọn kan pa. Sàn wá rè ṣé mélòó náà ti pa nù wọn báyìí? Hábì sàn rè ibo làwọn eléyìí wá? Sáwọn eléyìí lágbára ju iléeṣẹ́ ológun Nàìjíríà lọ. Kí náà gbé dání? Báìkì tán ló gan kì í ṣe báìkì ológun. Wọ́n sì ya wá kẹ́ẹ̀bà mọ̀ wípé wọ́n ń gbà bọ̀dé. Ara àwọn tí Gúnmi sọ rè pé kán bá wá láàfíà o, kán bá wọn wá àlàáfíà papọ̀, kán jọ mọ́ gbé. Wọ́n láwọn fẹ́ gbé mọ́ wá wọn lẹ̀ o, wọ́n láwọn ò jà mọ́ o, ṣùgbọ́n wọ́n ní ẹ fààyè gbà wọ́n, ẹ̀bọ̀n wá láàfíà. Ara wọn rèé o. Bóò ni wọ́n ṣe wá ń rí gbogbo kìíní ìṣe inú igbó náà ń gbé, ibo náà ti ń répo. Ṣé wọ́n rè fọ́ páìpù kìíní ni páìpù NNPC, ibo náà ti ń répo? Àmọ́ ń ṣe fàyàwó epo, àbáwọn ló ń supply wọn lépo. Àfi bí bàbá mi kan ṣe send fọ́nrán ìsinmi pé kí n wo pé bá ṣe ń fún wọn lépo rèé o, odidi táǹkà. Ẹ bá ń tẹ̀ sí i, ẹ mọ́ sùn. Àwọn náà lẹ́rìn yóò odidi táǹkà epo kan. Mo ti ẹ̀ kọ́kọ́ wo táǹkà yẹn pé ṣé kò sórí ń bẹ̀ ni, àbí wọ́n jáàkì táǹkà yìí ni, àbí kò sí tán lè ṣe o, àbí wọ́n dá táǹkà yìí dúró ni, àbọ̀n jíẹ̀ tó ní táǹkà ìgbé àbọ̀n ti pa ni tán gba táǹkà lọ́wọ́ rẹ̀. Pending gbà tá a fi rójú tu ọ̀rọ̀ yìí, tá a fi mọ̀ bóyá wọ́n pa ẹni tó ń gbépo lọ ni, bóyá àjáàkì ẹ̀ lọ́wọ́ rẹ̀ ni, bóyá jí gbé ni, àbí ẹni yẹn ló mọ̀ wá táǹkà lọ bẹ̀. Àjẹyìn labọ̀ àwọn ò tí ì ṣe ìwádìí débẹ̀, ṣùgbọ́n sáré wípé wọ́n gorí táǹkà, wọ́n sì ń fà bí ẹni fa kànga. Wọ́n sokùn mọ́kẹ́ jẹ́ríkàn, wọ́n sì ń ṣe kíni, wọ́n ń fa kànga, wọ́n ń fa doro, wọ́n sì ń dá padà fún àwọn tó wà nísàlẹ̀ pé ẹ máa rọ́ sínú báìkì yín, sínú ọ̀kadà yín, kátàpùpù yín. So ìdí tá a fi ń lo fọ́nrán yìí náà ni pé káwọn agbófinró lè mọ̀, kán lè rí. Àwọn náà tiẹ̀ ti rí, torí àkọlà kọ́kọ́ lò, àwa náà bá pàdé ni. Kán lè mọ̀ wípé iṣẹ́ táwọn ará bí ń ṣe rèé o, bí tán ti ń repo rèé o, wọ́n kó bọ̀ mọ́ra, wọ́n kó gbọ́ ẹ̀ mọ́ra o. Ẹ wo orí àjàgbé ó wà lára táǹkà yẹn o. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n wà débẹ̀ ni, ṣùgbọ́n n ò tí ì ní sọ nípa tí mi ò mọ̀. Ó ṣeé ṣe kán àìjáàkì ẹ̀, kò sí ní tí ò ṣeé ṣe, ṣùgbọ́n sáré wọn wípé wọ́n ń pọn epo bí ìgbà tán yẹn ń fa kànga. Rí èyí eléyìí tàn mọ́lẹ̀ sí dáadáa, ó sì jẹ́ àmọ́ wípé ó kọjá wípé àwọn kan náà lọ ń ra epo fún wọn láti gbòòrò, àmọ́ pa àwọn kan náà wà tán ń gbàbọ̀dé o. Tán ń rè epo fún wọn, tán ń gbé wọnú igbó, ṣùgbọ́n epo mélòó ni wọ́n fẹ́ máa gbé fún wọn pẹ̀lú jerrycan? Ilé ìṣẹ́lẹ̀kùnrẹ́rẹ́ àlàyé dáadáa wípé wọ́n lè lo epo yìí, wọ́n lè lò fún oṣù kan sóṣù méjì ní odidi táǹkì yẹn. Ìtumọ̀ ẹ̀ náà tún ni wípé tó bá jẹ́ pé wọ́n wà lọ bá wọn ni, kan ló wà ń bẹ̀ tán ń ṣe agbódegbà, tán ń ṣe sponsor fún wọn, tí táǹkà odidi táǹkà fi lè ráàyè wọ inú igbó yìí. Ó lọ́wọ́ nú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ajáàkì ẹ̀ ni, a jẹ́ wípé a ṣàdúró kí òtítọ́ fi jáde. Domin ci gaban ku da kuma yayanku da sauransu bana a ciki ba. Ni dai sai in taimaka, in ba ku shugabanci na gari,
na adalci domin kullum roƙon Allah nake in Allah zaka bani wannan abu ba zan yi adalci ba zan yi gaskiya ba zan tabbatar da ci gaba ba ni Allah kan komai na gode maka. Kódà ìtẹ́ ìgbà Hausa dáadáa ìgbọ́ kí ló sọ ń bẹ̀ ṣùgbọ́n àwọn kan ti gbé sí alé tí àmọ́ retí confirmation látọ̀dọ̀ yín wọ́n ní tó sọ náà ni pé òun ò mọ̀ọ́rẹ́ gbogbo ẹni tó bá dìbò fóun ní 2027 póun ò ní já wọn kulẹ̀ jẹ́ àkó ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ àjọ NDLEA níbi tán ní ọwọ́ ti ba arákùnrin kan businessman ni wọ́n wá ní kí ni business ẹ̀ àṣé ó ti di àmọ́ra oògùn olóró wọ́n yẹ lára wò ẹ̀ rí bí wọ́n ṣe ka gbogbo ẹ̀ náà kò jáde ní ìsìn. gbọ́n tó wá ṣe wá ń kàyéfì tá a ṣe fẹ́ lo fídíò yìí náà ni wípé ẹ gbọ́ sí ó dáa kí iléeṣẹ́ àjọ NDLEA kàn máa ṣiṣẹ́ takuntakun tó yìí pẹ̀lú intelligence pẹ̀lú pé wọ́n ń lo technology ẹ wò oògùn olóró kó jáde hàn funfun nẹ́nẹ́ ni kí wọ́n wá prosecute ẹni kan wá fi sẹ́wọ̀n bóyá bíi ọdún mélòó kan kí ààrẹ kan wá débẹ̀ kan wá náà dáríjì ẹ gbọ́ ṣé ìtumọ̀ ṣé ti NDLEA tí wọ́n ń ṣe só nítumọ̀ mọ́ kò nítumọ̀ mọ́ ó dà ẹ gbọ́ gbogbo àlàyé lẹ́nu Òsèní Rufai Arise TV àtàwọn tí òye yé lórí ọ̀rọ̀ ìtorí ọ̀rọ̀ ti fẹ́ di bóòlù yàgò lórí clemency àti presidential pardon táàrẹ Tinubu tí wọ́n fi léde láìpẹ́ yìí arábìnrin kan tí ó gba torúkọ rẹ̀ gba ẹnu àwọn ọmọ Nàìjíríà kan tán mọ̀ dáadáa tán ló pa ọkọ rẹ̀ òun ló ti fẹ́ dánwò òwúlẹ̀ o àwọn fámílì ọkọ ti jáde wọ́n láwọn ò mọ̀ sí tí ààrẹ ń sọ àtàwọn iléeṣẹ́ wọn ń bẹ̀ páwọn ò mọ̀ o tó ń dárúkọ àwọn pé fámílì ọkọ lóníkàn dáríjìn ló bẹ̀bẹ̀ bá a ṣe ń sọ yún lọ́wọ́ ni bàbá ọkọ náà jáde kí ni bàbá ọkọ wa sọ ẹ wo Nàìjíríà is a drama ẹ rí ìran wò. ó lè jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdé ọ̀dọ̀ wòlíì obìnrin yẹn rántí rẹ̀ dáadáa ìmọ̀ sọ àsọtẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà ó sì mọ̀ claim pò mọ́ ṣẹ́ ṣùgbọ́n ẹjẹ́ wá gbọ́n tó sọ lónìí ó tiẹ̀ sọ ní táìmù ń ti tó olóhùn ọ̀bẹ̀rù ọlọ́pàá òun ọ̀bẹ̀rù police ó bá wù yín kẹ́ wá arrest òun pé bóun ṣe wà yín gan táìmù òun ti tó ń lé ayé ṣùgbọ́n òun lọ́rọ̀ tó ń fẹ́ sọ nípa very dark man. Because my time is already up. Because of what? I am a messenger. And as long as my hands and my body is clean and God is with me, I know they fear death. God said, revolution that is coming, it will be beyond law. And that revolution, government cannot handle it. And after that revolution, a young man called very dark man, the whole youth in Nigeria will choose him as a president. And he will sit there and handle everything. And nobody will challenge him. I am not a fan of very dark man. I am not his fan. But I'm only saying what God showed me. ó náà lẹ́tí gbọ́ yín o wọ́n ní nínú ìran lọ́lọ́run ti fi hàn àwọn ṣùgbọ́n àwọn èèyàn wá ń kìlọ̀ wípé kó mọ̀ jẹ́ wípé àwọn ará bíi àwọn politician ló tún wà ń di ọ̀rọ̀ yìí tán bá ti fẹ́ mú yàn wọ́n á kọ́kọ́ fi epo pa lára kan tó dáná sùn wọ́n ní kán kìlọ̀ fún woman yìí mo ní ó ní tọ́lọ́ ń fi hàn òun ni àbẹ̀wò wa ni ẹ̀yin náà lọ sùn ẹ lọ ríran káwọn tọ́lọ́ ń bá fi hàn yín ká mọ̀ bóyá òótọ́ ní ń sọ àbí irọ́ ní ń pa àbó òótọ́ ní ń pa irọ́ ní ń sọ kí VDM sásọ̀ra kó mọ̀ jẹ́ kán kó bá ń wò bọ́lá òun ó bá sọ di ààrẹ orílẹ̀-èdè kó tó dìdà yìí mo mọ̀ pé ọlọ́run ti rán àwọn kan sóun náà tàbí sí àwọn òbí rẹ̀ kó mọ̀ jẹ́ kán kó bá ń wò. ẹni wọn ni take it serious ọ̀rọ̀ yá yìí àwọn olóṣèlú mọ̀ pé gbogbo ibi táwọn náà máa tójú bọ̀ rè àwọn alágbára náà máa wà wọ́n máa tójú bọ̀ kínní wọ́n máa bìlíìfù ẹ̀ dáadáa ṣùgbọ́n bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ lèèyàn kan ti fi fọ́nrán ìránṣẹ́ sí mi wípé kí n wò pé VDM gan ti ń gba ẹ̀tọ́ wọn ó ti ń gbẹ̀tọ́ wọn ṣe ó ti ń gba ìṣe wọn ṣe already VDM láyé ń ké pè ní ìsinmi ló ga ọ ẹni ayé bá rí náà tá a bá sùn tìjàre láàjọrùn pàtì. Say VDM. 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 Come and save us. Come and save us. We don't have water. You don't have water. VDM. VDM. Come and save us. Come and save us. We don't have water. We don't have water. fídíò yìí kì í ṣe kọ́mẹ́dì kì í ṣe wàsá o arákùnrin tó ṣagbátẹrù rẹ̀ yìí ó ń béèrè fún ẹni tó bá ní nọ́mbà VDM ṣùgbọ́n VDM ti dá lóhùn wípé kó drop location mo wá ń wò pé àmọ́ wo location bẹ̀ bóyá wọ́n ní aṣojúṣòfin bẹ̀ bóyá ní house of rep tí representative bí àti ìmọ̀ ẹ̀gbọ́n kí làwọn ará bí ń ṣe nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin kí làwọn gómìnà ń ṣe ibìkan sáà ní Nàìjíríà àbí aṣọ flag Nàìjíríà ló wọ̀ ẹ̀wọ̀ mi tán mu
abẹ́ẹ̀rí èyí tó wọ́ọ̀sì jù báyìí lọ́wọ́ àwọn ọmọ orí fọ́nrán arákùnrin kan òyìnbó ni tó wá gbẹ́ omi fún wọn wàá mọ ibi tó jẹ́ láfíríkà tó wá gbẹ́ omi sí bọ́ọ̀ sí wà ń bẹ̀ eléyìí tó máa fọwọ́ ṣe kìíní yẹn pọ́ǹpù ẹ̀ ló bàjẹ́ òun ló lè ra pọ́ǹpù fún wọn ṣùgbọ́n mi ò tí ì lè sọ bóyá nàìjíríà ni torí ẹ̀ ni mi ò ṣe lo fídíò yẹn ṣùgbọ́n nǹkan ṣe wá àbí nǹkan ṣe wọ́n ní ilẹ̀ adúláwọ̀. wọ́n ní different folks with different strokes òun ló dífá fún Enugu tá a wá yìí níbi tí àwọn èèyàn tó ti ń fi ẹ̀hónú hàn wọ́n gbé plákáàdì jáde wọ́n sọ fún ìjọba wípé 100,000 owó náà owó bíìlì owó agent bíìlì owó wọ́n sà ń pariwo gbogbo ẹ̀ wípé ṣùgbọ́n 70,000 lẹ́ ń san fáwọn gẹ́gẹ́ bí owó oṣù nígbà tó owó bíìlì iná nìkan nítorí pé wọ́n ṣe hike in tariff wọ́n ní 100,000 làwọn ń san lóṣooṣù àti ìgbà 70,000 lówó oṣù níbi iṣẹ́ wọ́ọ̀yà bóun náà ṣe fẹ́ ṣe sáwọn ò ní jẹun ni sáwọn ò ní gbọ́ tẹbí gbọ́ tara mo ló ga ìyá kì í ṣomi ọbẹ̀ bàbá mọ̀jẹ̀ àjìyà láyé orin kọ́ làwa kọ ẹ̀kọ́ sínú ẹ̀mọ́kọ̀ bóde. NEPA bill, 70,000. Agent fee, 100,000. Agent fee, 100,000. Agent fee, 100,000. Tuition fee, 200,000. Tuition fee, 200,000. We don't go pay. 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 ó dáhùn Àtíkù ńlẹ̀ Ìgbò ẹja dé ọ̀dọ̀ ìkànnú àwọn sínétọ̀ wọn tí ń sọ̀rọ̀ tí bọ̀dà Jídé Òtítọ́jú bi léèrè ìyẹn Orji Uzo kalo wípé tí wọ́n bá fi Nnamdi Kanu iye kan rẹ̀ lẹ́ni ìsìn wípé gbogbo ayé ló gbàgbọ́ wípé insecurity máa pòórá pé yóò affect security positively pé torí Kanu ṣetán láti dúró tíírí tí ó sì lé gbogbo àwọn tí ń dá wàhálà lẹ̀ ẹ wá gbọ́n tó fi dáhùn àwọn ará bíi ẹ wo wọ́n ń ṣera wọn o wọ́n fẹ́ràn ara wọn dénú wọ́n kàn ń parọ́ pé àwọn ti bá ààrẹ Tinubu sọ̀rọ̀ ni ẹ wò dáhùn tí ó fi dáhùn ó ní. Well, let me say this. Nnamdi Kanu is before a court of competent jurisdiction, and it would be very, very unfair for me to be talking about the release of Nnamdi Kanu, which is before Justice Omotosha, or discussing anything about that honorable court. And I urge Nigerians to learn how to respect the courts, and I want to leave that about respecting the court for now. Salam. This is from the National Association of Northern Nigerian Youths to His Excellency President Bola Ahmed Tinubu concerning Chief Nnamdi Kanu. From the north, we are saying, set Nnamdi Kanu free. Let Nnamdi Kanu be pardoned. ó náà lẹ́gbọ́n yẹn owó tẹ̀ jẹ́ wípé Sowore fúnra rẹ̀ ó lóun ò fẹ́ pardon òun ò fẹ́ clemency ìdájọ́ òdodo ni pé kán tún Nnamdi Kanu lẹ̀ ṣùgbọ́n nǹkan kan tẹ́mi kan rí wípé àwọn tí ì ṣe ẹbí àtàrà àti tí ì ṣe iye kan tán tí ẹ̀ tán mọ́ Ìgbò àwọn náà wá ń gbèjà Nnamdi Kanu nísìn àwọn tó jẹ́ tiẹ̀ gan-an wọ́n wá ń sá kíjokíjo àwọn náà sì jáde tán kọ́kọ́ ń pariwo pọ́n ti bá ààrẹ Tinubu sọ̀rọ̀ ìwọ tó bá ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu bọ́n sì túlẹ̀ tán wá ń bi ọ́ léèrè nísìn nígbà tí Sowore ti gbé kinní dìde tó wá ní ó wà níwájú ilé ẹjọ́ ó ṣe rántí pé òun àwájú ilé ẹjọ́ nígbà tó sọ pé ó ti bá ààrẹ Tinubu sọ̀rọ̀ ìyẹn Orji Kalu ṣé ẹ rí pé ní tí Sowore sọ ń pa wọn ní ṣẹ̀wọ̀ ara ilé ẹni ní í ṣekú pa ni o jámọ́ ṣọ́ra o wọ́n wá ríran sí ọ pé àwọn kan lé ẹ̀mí rẹ̀ kọ́kọ́ fura sára ilé rẹ̀ ó dáa òwe la fi pa ẹjẹ́ wa dọ́dọ̀ ìkànnù wọn náà tó jẹ́ ọmọ iléègbìmọ̀ asòfin káwo ohun tó náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ sí kan tún Nnamdi Kanu lẹ̀ àbí kan mọ́ túlẹ̀ torí kì í ṣe gbogbo wọn náà ni wọ́n ń shy away from reality lórí ọ̀rọ̀ ọmọ wọn. Clearly, Section 40 of the Nigerian Constitution as amended guarantees the right to peaceful assembly and association. So I'm very happy that despite the veil the veil of silence that has existed all over the country, Nigerians are waking up to their responsibility and demanding for justice for Mazen Nnamdi Kanu. And if it takes for them to have a peaceful protest, then that's what it would take. I've endorsed that we all should speak up now. The truth is that in Nigeria there appear to exist two sets of rules. One specifically for the Igbos and another for the other Nigerians. ebi tí èmi ò ti wá gbà fún House of Rep member eré
wọ́n gbìyànjú wọ́n jáde síta bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn endorse ẹ̀ ṣùgbọ́n kọ́ mọ́ sọ wípé òfin kan wà fún Ìgbò òfin kan wà fún kìnní irọ́ èmi ò gbàyùn nítorí wípé tí ń dájà alẹ́ gan rè àwọn gan náà máa ń fa ìjà ẹlẹ́yàmẹ̀yà ṣùgbọ́n àwọn ti gbàgbé pé àwọn iye kan àwọn ó ti wá clear gbangba wípé ara alẹ́ ẹni ní í ṣe ni ìrà òfẹ́ kòkòrò dínú kòkòrò tí ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ báyìí ló wà ara alẹ́ ẹni ní í ṣe ni ẹ̀yin olórí àwọn olórí Ìgbò ní kẹ́ ẹ lọ pẹ̀tù sí lọ́kàn gangan náà dúró ti Kánú tán gà lọ́rùn sínú àhámọ́ tán fẹ́ kókó mẹ́ẹ̀ orí ọ̀rọ̀ Kánú kì í sọ̀rọ̀ pé bóyá òfin kan wà fún ọmọ Ìgbò òfin kan wà irọ́ àwa gan lẹ́tọ̀ọ́ àti sọ bẹ́ẹ̀ torí wọ́n marginalize àwa Yorùbá gan kì í sẹ́yìn nìkan náà marginalize so nídìí èyí lórí ọ̀rọ̀ Kánú èmi ò gbà yẹn pé òfin kan wà fún ọmọ Ìgbò òfin kan wà fún ọmọ irọ́ lè fi Sunday Igboho wé Kánú lè fi Yorùbá wé Ìgbò lè fi Ìgbò wé àwọn Fúlàní payanpayan sì lè fi wọn wá Haúsá oníkálukú ló ní ìwà tiẹ̀ oníkálukú ló ní peculiarity tiẹ̀ peace náà mà wá mọ́ ìgbésẹ̀ peace la sì ń gbé ní gbogbo tá à ń tọrọ àti gbogbo òmìnira tá à ń lépa ó yàtọ̀ síbẹ̀yìn ṣe ń ṣe so tán bá jọ dí pẹ̀lú wa lọ́tọ̀ọ̀tọ̀ àfi tí ìbá ṣàwá lẹ́ ń fi wéra yín lókù ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Kánú àwa gan fọwọ́ sí afẹsẹ̀ sí endorse ẹ̀ pé kan tú Kánú lẹ̀ ṣùgbọ́n àwọn ara yín náà ni wọ́n dúró tì lọ́rùn. The governor is working. They enter poto. Don't mind them. Some people no go let their shoes stain. The governor is working. A man that God has given to Edo people. ẹ wò pé gómìnà wo náà ń bá rí ọ̀pẹ́ bọ̀lọ̀ náà ń sọ ń pa rẹ̀ ṣé ẹ rí ẹni tó ń sọ̀rọ̀ yẹn orí ẹ̀ dọ́ta I'm sorry to say orí rẹ̀ dọ́ta the governor is working torí pé wọnú pọ̀tọ̀pọ̀tọ̀ ṣé ẹ náà fi mọ gómìnà tó ń work àbí wọ́n kàn fi ń tú àwọn èèyàn jẹ gbọ̀n bí bóyá nu pọ̀tọ̀pọ̀tọ̀ gan-an bí sí tó ti ń gbé tí ó ti máa gbé pátá kiri tí ó ti máa fẹsẹ̀ wọlé kiri ìhà ni the governor is working is entering pọ̀tọ̀pọ̀tọ̀ àwọn èèyàn gọ̀ọ̀gan o ọbàjọ́ tó ṣe ń gbé wọn mọ́ra Nàìjíríà tó ṣe ń ṣe wọ́n bíi mága ẹjẹ́ ọkùnrin bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ arábìnrin yìí tí ń ké lálálá this is a domestic issue níbi ọkọ rẹ̀ orí ìtẹ́kù ọkọ rẹ̀ ló wà o níbi tí ń lọ bọ́kọ rẹ̀ sọ̀rọ̀ fẹ́ bá a ní gbólóhùn wípé ní táwọn ẹbí rẹ̀ ń ṣe fún wọn lòun ló ń pa òun sì mọ́ kìlọ̀ fúngbà tó wà nílé ayé òun ní ògbọ́ràn o kó wá gbèjà òun. So your mama, your elder sister, two of them, your friends, all of them, and based on what your mama tell them and your siblings, they make the say na me. And they always they tell you this thing, I go tell you, I go say no be everything that they tell mama. If you get misunderstanding, you no go hear me. Now only me know wetin me and your family they face. They suffer, they come. To the extent over your mom and your siblings, they collect children from my hand. See today your mama sue me, give me lawsuits. The very day when you die, that the next day, now they come carry children. I don't come, the only thing why I get to tell you, I know the best for you again, though. Only thing why I get to tell you, as many wake up this graveside, lay curse on me, wake curse me. I curse them back. And they tell lay curse on me, lay curse on my children, lay curse on my unborn child. Even though say Emmanuel not be your own, say because he don't look like you. Even the one who carry say not still be your own. And they curse them because if they get husband, their husband too go die and they go become widow. If they get wife, their wife too go die, they go be widower. They don't go no peace. For as many that has come here to insult me and lay curse on me, on top the good what I do for you, all of them one by one will test from my pain. In 100-fold, 5-fold, 10-fold, they go test from them. They will not know peace. Except they don't be me patience that you marry, or if I get bad intention, marry you. And they don't have Belena I use. Except say I get bad intention, whether na your mama, whether na your papa, they go to enter grave one by one, whether na your sister. I'm not said. If you not fight them, I go continue to they come here, they call you till you go answer me because I mean no, what your family do me. Now only me I know, now me I used to know how to they help you. Go swear, which I say go. On top my good what I do. For how many boys that you be only son I come and give your mama 2 boys. This one I want born, I never ever see no, if you see me boy, it will be 3 boys. Even your sister see the boy born, not the one he gets. Your other sister see him, even see picky when they drag my own. They don't go no peace on church, I say I tell you. Because every day of my life I they cry in pain and I they swear for them. They don't go no peace. They don't go no peace. Ilé ní agbára o, mà ga o. Tójú obìnrin ń rí tọkùnrin bá kú. Tójú ọkùnrin náà ń rí tíyàwó rẹ̀ bá lọ tó ṣáájú rẹ̀ lọ. Inú àwọn ẹbí tó bá kàn ìdùn wọ́n á rò pé òun ló pọ̀ mọ́ àwọn ni. Ìmọ̀ ń rí bẹ́ẹ̀ ṣùgbọ́n tó bá ti wá pọ̀ jù mo rò pé ó ti pọ̀ jù fárábìnrin ló ṣe fara ya kọ́lọ́hún ṣàánú wọn. Ó dẹ̀ jẹ́ àkùnbẹ́ jẹ́ àdọ́dọ̀ ìkànnú àwọn ọmọ
tó rìn gbèrègbèrè tó ń bá ìyá rẹ̀ polówó ohun tí ìyá rẹ̀ ń tà ó ní ìyá òun fọṣọ o pé kì í ṣe pé òun wá tọrọ owó bẹ́ẹ̀ bá ìyá òun ríṣẹ́ ẹ jọ̀ọ́ o ẹ pè ìyá àwọn ọmọ nọ́mbà ìyá àwọn lórí pé. kò ní ìdówó yín kí ló sọ jàre. wọ́n lè máa bá yẹn fọṣọ kí ló tó wá ń polówó. ibo ló tún bọ̀. ẹ́ ilé ibo lọ́nà lẹ́yìn. Emirates ṣé náà pẹ̀tẹ̀ yìí náà. bá a ní mọ́mí ẹ wà. wá padà pé nọ́mbà mọ́mí ẹ wá. ní mo bá sáré kí fóònù mọ́lẹ̀ wípé opportunity rèé ọlọ́run ti kan olóore nù ọlọ́run ló mọ iye olóore tí ó pè é nọ́mbà rẹ̀ lẹ́rìí tí mo fi ṣèfù washerson ìyẹn àwọn tí mo ń fọṣọ Facebook tó rí ibẹ̀ ni mo ti rí fọ́nrán ẹ̀ nọ́mbà ẹ̀ náà ni mo ṣèfù ni mo ń pè mo fẹ́ pè tó 8 times n ò rí èèyàn gbé wọn ò pé wọ ọlọ́run wọ́n jẹ́ kí nọ́mbà wa ọ̀fù lọ́jọ́ olóore ọlọ́run ló mọ iye olóore tí ó mọ̀ pé báyìí ẹ jọ̀ọ́ bàbá rí èèyàn kan tó fẹ́ gbìyànjú ẹ̀ tọ́lọ́run kan fi sí lọ́kàn kì í ságídí o mi ò mọ̀ rí o kẹ́ ẹ mọ́ ni mò ń gbowó fún yàn mi gbowó fún yàn o àìṣe lórí ìkànnì ṣùgbọ́n bàbá rẹ lù mí náà tí nọ́mbà rẹ bá lọ ẹ jẹ́ mọ̀ o. ó láti gbá yẹn ọmọ yìí ó soríire bẹ́ẹ̀ náà ni yóò kóríire bá ìyá rẹ̀ torí èmi gan ti mú nọ́mbà ìyá rẹ̀ mi ò lásán tí mo fẹ́ gbé fún ìyá rẹ̀ o ṣùgbọ́n ìwọ̀nba tọ́lọ́run bá ní a ṣe gbogbo ẹni tọ́lọ́run bá fún ẹ jọ̀ọ́ ẹ bá ara arábìnrin lọ èmi ò mọ rí o mo rí fọ́nrán yìí náà ni o ṣùgbọ́n pé ọlọ́run lò láti ẹ̀ ti rántí nọ́mbà ìyá rẹ̀ tó sì pé lórí tó sì jẹ́ wípé ọmọ kékeré yìí bí ó ṣe dáa ní bá kiri situation ló dé bá nàìjíríà ló hápùn sí wọn sọlẹ̀ ìyá rẹ̀ òré kòkòrè mọ́ ṣèṣekúṣe kiri ó tún sọ fọ́mọ rẹ̀ wípé ìwọ tọ́lọ́run bá jẹ́ wípé ìwọ lọ́kọ̀ọ́kọ́ pàdé olóore o sọ fún ẹ rí pé ìyá tó fún lówó yẹn gan ó fẹ́ fi lé ọmọ yẹn ni wípé wo mọ́dà láàmú gbowó kọ́ ọmọ lọ kó tó wá di pé arábìnrin tó fọ̀rọ̀ wá lẹ́nu wò yẹn sọ wípé kò nídìí owó yìí ó wọ́n ṣe bẹ́ẹ̀ náà tàbára àwọn ọmọ tí ń súnmọ́ mọ́tò òbí tá a páàkì sí á sọ fún wọn wípé kílẹ̀ ń wá kiri ó ṣẹlẹ̀ láàánú. Sherry, do as I say, Lele. And your conscience will be 1.5 for you. Chetty, do as I say. Sweet tongue, do as I say. Oh, Chetty. Báwo ló ṣe ń lò? Ẹ kàn fi sórí àwọn yín ni. Kò sí nǹkan tẹ́ bá béèrè lọ́wọ́ ẹni ẹ o. Ẹbí ẹlẹ́yàn tó wà lóyìnbó ni o. Ẹlẹ́yàn tó wà ní àárín Nàìjíríà tẹ́ wà yín ni o. Tẹ́ bá lò kò sí nǹkan tẹ́ bá béèrè. Bóyá o fẹ́ fi béèrè nǹkan lọ́wọ́ ọkọ, o fẹ́ fi béèrè nǹkan lọ́wọ́ ìgbín lọ́wọ́ àbúrò anybody. Do as I say, sweet tongue. Chetty. Kódà èèyàn bó ṣe wà yìí do as I say èèyàn kan ti fi gba more than 5 million rí. Kò sí ìwọ ṣáà make sure pé ẹni tó fẹ́ lò fún ẹni tó lówó lọ́wọ́ ni. Ẹni tó dẹ̀ ní contract pẹ̀lú tó lè bá sọ̀rọ̀ ni. Tó bá lò báyìí ìwọ ṣáà ńlá fi béèrè. ó dá o fídíò tẹ́ rí tí mo play yìí tarábìnrin mo kọ́kọ́ fẹ́ fi ṣe no comment tá a máa fi gbẹ̀yìn abala lérè fi tẹ́lẹ̀ ní ṣùgbọ́n mi ò ní fi ṣe no comment mo fẹ́ sọ̀rọ̀ lé lórí alákọ̀ọ́kọ́ ẹ̀yin ọkùnrin ṣe rí do as I say oògùn tó wọ́n ń lò fún yín nù pàápàá jùlọ wọ́n ní ẹ̀yin ará diaspora làwọn target do as I say ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ sọ ni pé tí n bá pàdé obìnrin tó lo do as I say tẹ́mi náà sì lo do as I say ẹ̀gbọ́n ta ni ó kò tọwọ́ rẹ̀ lé ẹ̀gbọ́n ta ni ó kò tọwọ́ rẹ̀ lé èmi lo do as I say ìwọ náà lo do as I say o fi do as I say gba 1.5 million lọ́wọ́ mi tẹ́mi bá fi do as I say gba 500 million lọ́wọ́ rẹ̀ ńkọ́ do as I say ẹ wo bí tí à ń lo technology wa sí tọ́lọ́ ń fún wa tóyìnbó ti lò fún nǹkan gidi ẹ wo bí tá à ń lò sí ó ṣe lára èèyàn dúdú. ẹ wo ibà do as I say yín náà rèé o mo tún ti gbóyè tuntun ẹ jẹ́ mọ́ wọnú ìròyìn bọ̀ ní pápá àpàtórí ẹni bá lọ ló bá kú. aráyé ẹ mọ bínú mi o ẹni bá pé mọjà èmi lábàtà sálẹ̀lẹ̀dẹ̀ ẹ̀wẹ̀ alọ́sọdọ̀ àbomi sanwó kò máa nídàárí bọ̀ wá sílé o àmì ẹ̀ àìdéédé ìmìkàmì bàbá dáúdà bẹ́ẹ̀ nìkan pé mọjà èmi o ọ̀sán gangan la gbọ̀kú àárọ̀ àdínláfọ̀mọ̀ àwọn wọ̀kú lọ bá wọn kẹ́ni màmá ní ọmọ aráyé o àmì ẹ̀ àìdéédé ìmìkàmì bàbá dáúdà aráyé ẹ má bínú mi o torí mi ò bínú ẹrú mi ò bínú ọmọ mi ò pé kọ́ lọ́bẹ̀ máa jẹ o
Àyìndé mi ò pé kẹ́lẹ́ kọ̀ máa rò kí ni mo ṣe tẹ̀ ń bínú kọ̀mándà rántí pé wọ́n kú ọ̀run ni wọ́n. Ẹni tí ò bá tí ì kọrin bàbá wa yìí kó fi ohun òkè kó fi gbé kò lè gẹ̀ẹ́tì ẹ̀. Kò yí sí o. Aráyé ẹ má bínú wa orin là ń kọ àwọn ọ̀rẹ́ èèyàn kan bínú wa ò mọ̀ àwọn òbínú èèyàn kan ṣùgbọ́n bẹ́ẹ̀ èèyàn kan bá ń bínú wa àwa ò mọ̀ ẹbá àrùn náà ní ibà bí wọn débẹ̀ ibà yànnà ibà sáwọn olè náà ní ibà kanjú abẹ́ǹkù ibà ló tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mo ní pẹkọrọpẹkọrọ ṣùgbọ́n mọ́ nìsàn mọ́ ṣe mistake ẹ̀rìn sàn níwájú onírọ́ tàbí ẹni tí ń pẹ́kọrọ pẹ̀lú rẹ ẹni tí ò nà tán fún ọ ìwọ náà mọ́ gbalé sí mọ́ náà tán bàdàn o mọ́ gbalé sí mọ́ náà tán jọ mọ́rin sanwájú orú wọn bẹ́ẹ̀ náà ni èmi náà ni ibà rìn gẹ́nìgẹ́nì tí ń kó mi á ti ń gòyò rìn gẹ́nìgẹ́nì ajọ́ ń ti ń gò ara wa ni ibà fayọ̀kọ́ tiẹ̀ ibà ayọ̀ mi kún ayọ̀ mi pọ̀ sí inú mi dùn ibà ìdílé aláyọ̀ èmi náà ni ibà cowboy ẹ tún lè pè mí ní ibà yape bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́bọ̀n sẹ́ndì ìròyìn fún gànà mọ́ ìyẹ̀wò dáadáa bó bá ṣe mistake padà sí tó ti ṣe mistake kò ṣe kí ni kò wá ṣàtúnṣe èmi náà ní ìbàlẹ̀ jẹ́ lè ba reportedly gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi lórí ìkànnì kí ni o reportedly and allegedly ní o bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ibà ọ̀pákọ̀ kò pé kí ọkọ̀ àwọn sweet 16 náà ni mò ń jẹ́ ibà ọ̀pápá parada àyà parada odò ọ̀gá rẹ̀ parada odò àyànú àbàlà comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ìbá gbé wọn débẹ̀ yín náà rí o ẹ ti fi mí joyè òdì èmi náà ṣe tán àti gbẹ́dì yẹ kí wọ́n á mọ̀ gbé yín wọnú àwọn ìròyìn táyà ti kó dálẹ̀ lórí tábìlì mi ńkọ̀ọ̀kan èyèjì àti sọ́ọ̀tì ẹ̀ àti yẹ̀wọ̀n wò àti ṣe àtúnṣe rẹ̀ dáadáa ó ti gúnrégé àfikún àyọkú ń bẹ̀ ìbá dúró lórí òtítọ́ yín náà rí o òtítọ́ làwa fi ń kọra wa ń bí òtítọ́ la fi pinlẹ̀ ìròyìn yìí ọlọ́run ló sì mọ̀ọ́mọ̀ gbé ìdílé aláyọ̀ ìkálẹ̀ kì í ṣe èèyàn kankan adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o adáwọ̀ ọpẹ́ padà bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi tẹ̀ ń wá àkó tẹ̀ ń wá táìmù mo rí gbogbo àtẹ̀jíṣẹ́ yín ọ̀pọ̀ tí ẹ bínú wọn ní kí lóde tá a rí ní ìjẹta ìmọ̀ bínú àtúntì délé padà báyìí àjọmọ̀ yànnà náà ni àjọmọ̀ yẹ̀wò àmọ̀ sí láláì gbogbo àwọn tó bá sì ń kánjú àmọ́ sọ fún yín lórí ìkànnì yìí àwọn kan sẹ̀ darapọ̀ mọ́ wa àwọn kan lẹ́jọ́ wa pọ̀ lóòótọ́ ni ẹjọ́ wa pọ̀ ṣùgbọ́n èmi náà ń pè ní ibà skip ẹ̀ gbogbo eléyìí tá à ń sọ tí wò bá fẹ́ gbọ́ gbogbo intro yìí tó fẹ́ gbọ́ orin bàbá wa àwọn lẹ́gẹ̀ndì wa tá à ń mú mọ́ ṣé kí ni skip ẹ̀ bí ròyìn ló ń kà kí ló dé tó lọ go straight to the point rárá àwa go straight to the point orolé wa nù discursive news làwa máa ń ṣe ń bí a máa ń dà síwájú dà sẹ́yìn dà sọ́tún dà sósì a máa ń fi ohun tó jọra wọn wéra wọn èyí tí ò bá ṣe á kú dànù bí èlùbọ́ àmọ́ rojọ́ ń bí o èyí tó bá bá lára mu ní dúró ń bí ẹni tí ò bá ti bá lára mu pàápàá jùlọ a tún máa ń fààyè gba àwọn tí wá Nàìjíríà nítorí dátà tí ń já wọn tàn mọ́ torí èyí náà tó ṣe fún mi ní oyè tuntun ibà skip ẹ̀ bí n bá ti ń rojọ́ jù mo lè dúró skip ẹ̀ ìwọ ni kò skip ẹ̀ lọ kì í ṣe live program is a recorded program mọ̀ sún síwájú òjúbà náà lọ ó dá o gbogbo eléyìí tẹ́ bá pàdé inú abala lérèfé ó ti dà fi sẹ́yìn tẹ́gùn fi sọ ayọjú lójú fèrèsé ni ẹ jẹ́ àmọ́ wọlé nǹkan èjèèjì nínú abala kò rí ìròyìn ibi tá a ti mọ̀ dàmí tútù wájú tá a mọ̀ tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtì ló ti lẹ́yìn báyìí fún Nàìjíríà gbogbo bí wọ́n ṣe ti àwọn èèyàn wọn jáde presidency jáde àwọn tí wọ́n ń du ipò tán ń wá ojú rere ìjọba Nàìjíríà tán fẹ́ di ambassador nínú wọn ni Reno Omokri gbogbo wọn ṣàjáde Buhala agbẹnusọ ààrẹ náà òun náà ṣe bálabàlá ó wá sọ gbogbo tẹnu rẹ̀ ó kó dàálẹ̀ lánàá wọ́n ń sọ̀rọ̀ sí USA fatafata ṣùgbọ́n ìkànnú àwọn mayor ní Texas níbi tí gọ́vnà wọn ń bẹ̀ tó náà ti gàrùn sórí ọ̀rọ̀ yìí wípé Nàìjíríà ń pa àwọn Kristẹni mo wo news kan lórí Fox News lánàá bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe tẹ́ Nàìjíríà sí pẹpẹ síta gbangba tí wọ́n sì ń sọ ohun tó dún àwọn rí ẹgbọ́n nínú intelligence Nàìjíríà ti Amẹ́ríkà èwo lẹ́yìn ó believe ta ló ní satellite ta ló ń wòye nǹkan ìgbà tí Reno sọ̀rọ̀ ló bá ga wọn òkè ó na gògóńgò rẹ̀ sókè báyìí ó ní Amẹ́ríkà ló dá wàhálà alẹ̀ ó ní àwọn làwọn bá nídìí terrorism ló sọ ilé ìtàn Reno ta ló ràn bọ́n bá ràn yàn níṣẹ́ irú èèyàn máa fi tọmọ jẹ ni ó ní lóòótọ́ ni ó ní torí pé wọ́n lọ Libya àwọn náà pa Gaddafi àwọn náà ó ṣàfẹ̀sùn kan ìjọba Amẹ́ríkà pàápàá jùlọ lábẹ́ ìṣèjọba Obama
ṣùgbọ́n méjọ̀ tán rán wá òran ó ní ẹ̀yin lẹ̀ ń wá ìrànlọ́wọ́ Amẹ́ríkà ó ní ṣùgbọ́n ẹ ń fẹ́ ìrànlọ́wọ́ látọwọ́ Amẹ́ríkà ẹ fẹ́ gbowó lọ́wọ́ Amẹ́ríkà Amẹ́ríkà sì ń ṣe é fún yín ṣùgbọ́n ẹ fẹ́ káwọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Boko Haram ẹ fẹ́ káwọn sọ̀rọ̀ kí ni Boko Haram kí ni ìpìlẹ̀ṣẹ̀ wọn ni Reno náà bá tún dáhùn ó ní wọn kì í pààyàn tẹ́lẹ̀ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ó ní wọn kì í pààyàn wọn ẹ wo nǹkan yẹn àbọ̀ ń bẹ́ a ṣe lára yóò àgbà táìmù lórí rẹ̀ bàbá tí wàá kó ń bẹ̀ tán à ń lọ tààràtààrà sọ́dọ̀ arábìnrin kan ọmọ Nàìjíríà náà ni ṣùgbọ́n ara àwọn sista reverend sista ni ló bá kọ́rọ̀ dàálẹ̀ wọ́n fẹ́ bá òun sùn wọ́n fẹ́ fi tipátipá wọ́n fi kinní kan lọ́hun wọ́n fẹ́ gba pátá ń dí òun ni bí irú ọ̀rọ̀ Natasha náà rí ó ní bẹ́ẹ̀ ni ó ní ṣùgbọ́n religious package lélẹ́yìí ó ní priest kan ó dárúkọ kátólíìkì òun l'Àbújá ló bá kó gbogbo evidence dàálẹ̀ fídíò wà ń bẹ́ẹ̀ wọ́n àmọ́ gba evidence lọ́wọ́ rẹ̀ wọ́n tún ṣe sánà ní rẹ̀ ni wọ́n ní obìnrin mọ́ panú mọ́ ni oníkọlọkùnrin tí ń bóbìnrin sùn wọ́n lóbìnrin mọ́ pa wọ́n fẹ́ fi pápá yẹn lò ní mọ̀ sọ ẹ̀ òní kò panu mọ́ wọ́n mọ̀ fẹ́ bá pátáǹdì rẹ̀ ní wọ́n ní ọ̀panu mọ́ pẹ̀lú evidence tó wà lẹ́yìn wọ́n ní ọ̀panu mọ́ àwọn obìnrin náà mo tún rí tán náà tún ní kó panu mọ́ ìkílódé tán gbèjà ara wọn wọ́n ní kó panu mọ́ nítorí kíni nítorí society tá a wà wọ́n mọ́ panu mọ́ ni society panu mọ́ Nàìjíríà religiously panu mọ́ politically panu rẹ̀ mọ́ Fẹlá sì ti fi kọrin pé ìdédé lùdé o pẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ mi ò lè panu mi dé nítorí wọ́n ní bẹ́ẹ̀yàn bá dákẹ́ tí ẹ̀ ó bá dákẹ́ arábìnrin yìí wá kọ̀ ó lóhùn ní panu mọ́ ó ní bẹ́ẹ̀ bá gbọ́ tóun tẹ́ ń fi àjò lábẹ́lẹ̀ òun ó fi ṣe yín lẹ̀ òun ó fi ṣe kíni òun ó fi religion yín lẹ̀ òun ó sì wá pariwo fáráyé níta gbangba mo ní kó sáfẹ̀rọ̀wẹ̀lẹ̀ kó bòsí kó sọ́ra rẹ̀ kó mọ́ place ọwọ́ wọn o torí òun náà tí mo society tàn wá tó bá ti fẹ́ pààyàn lẹ́nu mọ́ wọ́n lè pààyàn o wọ́n bá rí pé àwọn ò rí ọ̀pá ọ lẹ́nu mọ́ wọ́n kò kú gbẹ̀mí rẹ̀ èmi náà wá ń béèrè lọ́wọ́ ara mi làyà bá ń gbọ́ mo ṣe ń béèrè èrò inú mi ni o mo kàn ń béèrè lọ́wọ́ ara mi ni o làyà bá ní òun ní ìdáhùn mo ní àyà so wà nú ọkàn mi ni so mọ tí mo ò ní mo mọ̀ ọ́ kí ni mo ń rò ó ní mo ń rò pé sàn faramọ́ lóko ni mo láàyà ìgbúrú à ń bọ̀ ń bẹ́ẹ̀ tẹranko gan yá ju tàwọn èèyàn lọ báyìí lónìí náà ni amẹnulẹ kò ní dọ́là á tún wá padà sórí ọ̀rọ̀ arábìnrin àṣírí ìjọba ti tú o àbòsí ni mo ń ṣe tí mo fi ń yún orí káwọn ìwà fún yín lánàá lára àwọn tán pardon ibà presidential pardon yín náà rèé mo pardon gbogbo yín lórí ìkànnì join live show lọ́jọ́ sí I pardon all of you àṣírí ti tú o arábìnrin tó pọkọ rẹ̀ tán ló gún yánnayànna ó gún ní ọ̀bẹ ara mi bù máa sọ pé tí bó ṣe rí nù wọn ló gún ọmọ pani bẹ́ẹ̀ náà ló tún gbà tán convict rẹ̀ tán òun náà tún gbé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn dìde pé òun ò ní gbà òun ọmọ pa òun defend ara òun ni wọ́n tún dá lẹ́jọ́ mbẹ̀ wọ́n dọ́kọ rẹ̀ tó ti kú láre ṣùgbọ́n nígbà ó sì jẹ́ wípé wọ́n ní kan ìyàwó àárín adé wọ́n ti sọ ẹjọ́ tán dáa pé wọ́n ní kan fòkùn sí lọ́rùn títí tí ẹ̀mí ò fi bọ́ lára rẹ̀ àfi bá a ṣe rí tí wọ́n láàrẹ̀ dáríjì àwọn kan ní kan wọ́n blame ààrẹ àwọn kan ní àwọn àjọ tó propose ẹ̀fà rẹ̀ nìkan blame tí bàbá Fagbemi SAN Chief Justice of Nigeria tán sadarí rẹ̀ mo ní ṣé bàbá wa mọ̀ tán ṣe ní ṣé ń tẹ́ ń sọ nìyẹn pé bàbá Fagbemi mọ̀ tán ṣe ẹ sì mọ̀ lánàá presidency sọ wọ́n ní àwọn ẹbí ọkọ àti ìyàwó wọ́n ní gbogbo wọn ti fẹnu kò náà ṣe dáríjì hàn àfi kò sá lè jẹ́ bí ìyàwó ló wá báyìí ìtumọ̀ ẹ̀ náà ni pé ọkọ tán pa torí ọmọ tán bí fúnra wọn lẹ́bi ṣe skills àṣé kò rí bẹ́ẹ̀ àwọn ẹbí ọkọ ti jáde o à ń bọ̀ ń bẹ nínú àkójọpọ̀ òròyìn á sọ kúnnákúnná bàbá tí wàá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ ASUU ṣe é mọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ strike kò síṣẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ strike gbogbo yunifásitì ìjọba báyìí wọ́n ti gbé géètì wọn dè ẹ sì mọ̀ pé ìjọba lérí lẹ́ka mọ́ wọn wípé no work no salary náà bá ganu sí máìkì pé ó ní talẹ̀ ń dẹ́rù bá àjọ ní ibi tá a fẹnu kò sí bójú bá yọjú kó mọ́yẹ̀ èyí lẹ yẹ ohun kí lẹ ti ṣe ẹ wá sọ fáráyé náà bá ganu sí máìkì pé unionism náà wọ́n lè dojú àwọn bolẹ̀
mo ní ṣé rí tí ń da Nàìjíríà láàmú gbà mí pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù ni pé wọ́n yìí help ara wọn nígbà tí ìjọba bá ń dojúkọ èèyàn kan ó yẹ kán union yòókù náà kán gbèsè lẹ́yìn sódà tó bá kan àwọn náà wọ́n á rí olùrànlọ́wọ́ wọ́n ní àìkọ́wọ̀ rí ọmọ ejò ní ìjọ méjò ń yá ó dọjọ́ tí a bá fẹnu kò tá a bá rànra wa lọ́wọ́ lòdì sí aninilára ẹyọ kan ṣoṣo aninilára kan náà ní gbogbo mẹ̀kúnnù ní tí labour kì í ṣe party political party mo ń sọ yìí ẹgbẹ́ òṣìṣẹ́ labour tán bá ń dojúkọ ìjọba ó yẹ káwọn union yòókù náà máa bọ́n fọwọ́ sí tán tó bá kan tàwọn union yòókù ẹ wo pengasan nísìn ẹ wo nupeng wọ́n ń dá kojú ìjọba àti Dangote àwọn eléyìí ò dáhùn ó ti wá kan àwọn asùn náà báyìí ṣùgbọ́n bí láti ń sọ yẹn lọ́wọ́ ni bàbá Fẹ́mi Fálànà ti ní mọ́ wọ́rì pé àwọn fẹ́ sọ̀rọ̀ síjọba bó bá sì le jù bóyá yóò dé court torí ó ní òfin Nàìjíríà tó gbé sí unionism lẹ́yìn bàbá Fálànà ṣé ti pengasan lẹ́wà ń gbé sí lẹ́yìn ṣé nupeng lẹ́ ń gbé sí lẹ́yìn àbí àwọn asù wọ́n rí gbogbo union à ń bọ̀ ń bẹ̀ wọ́n sọ gbogbo bó ṣe jẹ́ wọ́n ṣàlàyé ẹ̀ fún wa bàbá ti wá kó ń bẹ̀ tán nítlì bí àwọn òyìn kan wá fún yín níbi tá a ti gbọ́ wípé wọ́n ní ọlọ́pàá 3 kú nínú ilé kan tí gáàsì ti explode wọ́n á wò pé gáàsì explode bò kó ṣẹlẹ̀ rí nígbà tá a gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àsáwọn kan àmọ̀ bóyá àwọn jihadis ní ṣùgbọ́n wọ́n ń fura sí wọn páwọn jihadis ló wà ń bẹ̀ wọ́n ní wọ́n mọ̀ torí wọ́n ti ń dún kòkòrò lájà pé àwọn máa dáná sunlé àwọn máa dáná sunra àwọn ṣùgbọ́n yóò kan àwọn yòókù tó wà nílé yẹn à ń bọ̀ mẹ́ àfòyín kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ a tún wá sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé lórí ọ̀rọ̀ citizenship Nàìjíríà ilé ìgami ògbọ̀rọ̀ eléèrè òyìnbó kan ló ganu sí máìkì tó ń fẹ̀sùn kan Nàìjíríà wípé 15 years lèyàn láti gbé nílùú Nàìjíríà ó gbọ́dọ̀ gbèdé kan nú èdè wọn kan tó fún ọ ní ìwé ọmọ onílùú gangan citizenship pé kò dáa bẹ́ẹ̀ ó ti pọ̀ jù ó ti pẹ́ jù pé owó tó ná gan ó tún pọ̀ ju iye tó ná tó bá fẹ́ gba citizenship l'Amẹ́ríkà tàbí ní Europe mo ní rọ́ ni wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa rẹ̀ jáde ò torí gbogbo ògbà ní Nàìjíríà wọ́n dìnnà nǹkan nígbà tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ wọn gangan Kẹ́mi Badenoch tó ní àti gba citizenship ń lu òun gan tó ń ti wá ó ló nira fóun ó ní identity wọn ò jọ tòun àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní rọ́ ni Badenoch ń pa ókè àgbà fún yín ẹ ló parọ́ ni ṣùgbọ́n nígbà tí Badenoch tó jẹ́ igi kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ní UK tán sì recognize ẹ̀ àwọn kan ń gbé kiri wọn recognize ẹ̀ wọ́n ti ní tẹ́lẹ̀ ńkọ́ wọ́n ti ní kó padà sí ìlú rẹ̀ wọ́n ní ń padà sí citizen ibẹ̀ ni wọ́n jọ wọn kó láàrin wọ́n jọ wọn bára wọn fa ni kò sí nǹkan kan tẹ́yìn kankan fi hàn ṣe gbàgbé oníkọ́nà ti ń sọ pé àìsàrà àwọn ogbó olóyìnbó ní sì mọ́ sọ bẹ́ẹ̀ so gbogbo eléyìí tán ń sọ fún Kẹ́mi Badenoch pé ìlú ń bì lọ́yìn lẹ́yìn àṣàmọ́ gbogbo oyún ló ṣe ẹ̀ṣẹ̀lẹ̀ ni wọ́n ìsọ bẹ́ẹ̀ sí wà wáì náà ni èyí tẹ́ jẹ́ dúdú bọ́n bá ìsọ bẹ́ẹ̀ sí yín bóyá ẹsẹ̀ délùú èbò ni wọ́n á sì sọ fún yín bọ́n bá sọ tààràtàrà pẹ̀lẹ́nu wọn wọ́n á fi ìwà wọn wọ́n á fi sọ fún yín so tó bá sọ bẹ́ẹ̀ fún Kẹ́mi Badenoch yẹn ń ṣe tuntun ṣùgbọ́n torí wípé ẹ kórìíra rẹ̀ ṣé gbogbo tí ń sọ ní ìsìn 5 years ló lò ní UK kó tó gba ìwé ìgbélù tó bá ní gbogbo àmúyẹ tó bá ti lò 5 years ń bẹ tó sì ní gbogbo àmúyẹ process to begin the citizen ó ti bẹ̀rẹ̀ náà nu after 5 years ẹ wá ń bu ẹ̀wọ̀n ọmọ Nàìjíríà wọ́n wá bẹ̀rẹ̀ sí sóko ọ̀rọ̀ sí i nígbà tó náà fẹ́ sọ di 10 years àṣé alábòsí ni yín àṣé 15 years ní gbèdéke tẹ́yìn gbélẹ̀ tẹ́sí ń bú Kẹ́mi àṣé 15 years ni ọmọ Nàìjíríà tí ẹ̀rọ pé ọmọ Nàìjíríà ló lè sọ̀rọ̀ wípé bí Kẹ́mi ṣe ń sọ̀rọ̀ ni ipò tó wà yẹn kì í mọ̀ ṣe pò kékeré kì í ṣe minister PM wọn lóòótọ́ ṣùgbọ́n is very very closer to the seat of PM ẹ fi Kẹ́mi lọ́rùn lẹ́ o à ń bọ̀ òyìnbó tó sọ àámú fọ́nrẹ́ wà ní lè lu ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n gbogbo tó bá sọ léèbó á ṣe ẹ̀dá rẹ̀ ní Yorùbá ẹ rí ojú òyìnbó tó sọ náà gbogbo ẹ̀yin tẹ́ bá wá mú fi Nàìjíríà ẹ tún wá di claim ẹ wá di bọ́ǹkì ilé torí ká ní Kẹ́mi Badenoch ló sọ ẹ nìrọ́ ní pa ẹ wá di bọ́ǹkì ẹ wọ́n ní 15 years àwa náà ti ṣe research wa ní belenjogi àásọ gbogbo ẹ̀ bàbá dé nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ní ìrìnjú báyìí lọ nínú abala ti àkórí ìròyìn ní pápápá ẹja wọnú abala tí ó mọ̀ kan abala sanáwọlé níbi tá a ti mọ̀ ya àwòrán ayọ̀ wọn nílò picture wa fún ìbànújẹ́ ó yẹ wẹ́yẹ ẹ ga ojú yín sí kámẹ́rà dáadáa ẹ wo ọ̀kan ọ̀dọ̀ mi gan ní ṣòṣì ní kẹ́ ẹ wò ẹ mọ́ wẹ̀gbẹ́ ẹ mọ́ wọ̀tún ẹ mọ́ wòsì
ọ̀dọ̀ mi ni ẹ mọ̀ o ó yá ẹ ṣe pọ̀ ìyá mi Adams ẹ ṣe Mushin olóòṣà ó yá ẹ ṣe gbéborùn ẹ̀yin obìnrin àwọn ó ṣe gbé fìlà ẹ ṣe àfi wọn pa wẹ̀ẹ́dẹ́ alias wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ àfi pàkà àti ìyá yọ̀ọ́ yẹn kò ní yẹ ẹ lẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ń gbé wa débẹ̀ Ọlọ́run nìkan lọ́ba gbé wa débẹ̀ ó dá alákọ̀ọ́kọ́ nínú abala ti sáná wọlé lónìí ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ Fubara níbi tí ó ti ń kì nílọ̀ fún àwọn kọngílátọ̀ tó gbéṣẹ́ títì fún wípé àwọn gbéṣẹ́ fún yín kò ń tó kó lórí oyè ó ń padà dé ẹ ń fiṣẹ́ falẹ̀ ṣé ẹ rò wípé Fubara tẹ́ mọ̀ tẹ́lẹ̀ ni ó ti yàtọ̀ ẹ ń bá fojú ànáwó kó ẹ mọ̀rọ̀ bọ́lá sọ òun fún yín ní ìgbà díẹ̀ ìgbà péréte kẹ́ ẹ fi sáré yanjú iṣẹ́ yìí ẹ ti gbowó yín náà bẹ́ẹ̀ bá parí ẹ rí funfun ojú òun o mo ní fi pupa hàn wọ́n mọ́ fi funfun nìkan hàn wọ́n ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹ jẹ́ àwò bó ṣe lọ nígbà tó visit site yẹn. Good afternoon. We came to visit one of our sites, and I know you're very familiar with this place. We've been here severally. I believe that by this time, much progress would have been recorded here. So I came to see myself with the PAMSEC of the Ministry of Special Projects. Say this. I feel highly disappointed. I'm disappointed with the level of performance of this contractor, RAFOR. This project was awarded about June in the year 2020 by my predecessor. My predecessor managed. When I came in, I even went as far as giving them 2 times variation to enable them achieve a good proportion of this job. But to my greatest surprise and shock, there is no time you sit with them, discuss with them, that you come out with anything. I'm here to say that I was briefed in the handling of this particular project while the military administration was on, evaluated it and cancelled it. I think I do not have any option. If they don't convince me that they can complete this job in the next 1 month, I will stick to that position of the administrator as at when the emergency rule was on in River State, honestly speaking. And another part of my discovery today is, how could a normal human being be dredging very close to a bridge? Is it proper? If I destroy the dredger now, they'll say, Fubara is a very wicked man. Maybe he's coming because I don't even know who owns the dredger. Maybe if it happens that it's maybe somewhere from another political party, say, I'm doing it because of wickedness. But this is a last warning. If I come here any other time or get any information that dredging activity is being conducted around this area, moreover, close to this bridge, I will personally supervise and destroy the dredger myself. Israel inú mi dùn ayọ̀ mi kún nígbà tí mo rí bí àwọn èèyàn bó ṣe ń ṣe pẹ̀kínpẹ̀kẹ́ ara wọn, àwọn tán mú ń gbèkùn tí Hamas mú ń gbèkùn àtàwọn tí Israel náà tán mú ń gbèkùn tí mo sì rí gbogbo ẹ̀ tí àlàáfíà sì jọba. Lára rẹ̀ ni Gumi fi ń sọ̀rọ̀ lánàá tí ń lo àpẹẹrẹ rere fi ń gbé búburú lẹ́yìn. Mo ní ẹ wá wo bí àwọn family bó ṣe ń reunite. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni Trump ó fẹsẹ̀ kan ó fi dé Middle East, ó fi dé Israel. Wọ́n kì í káàbọ̀ sí dáadáa lóde àti ń retí rẹ̀. Bẹ́ẹ̀ náà ni arábìnrin tó gba the Global Peace Prize òun náà dedicate ẹ̀ fún Trump.
inú mi dùn, àlàáfíà la fẹ́ ní gbogbo àgbáyé. Wọ́n ní àwọn èèyàn ogun 20 tó wà nígbèkùn ogun Hamasi wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí. 7 nínú wọn àwọn náà lẹ̀ ń wò yẹn tán ń dì mọ́ra wọn. 7 nínú wọn náà kọ́kọ́ kéde òmìnira wọn láàárọ̀ àná kí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ tó sọ wípé wọ́n ti fi àwọn 13 yòókù sílẹ̀ nínú àwọn ogun ènìyàn tó wà nígbèkùn. àìmọye àwọn èèyàn ló ti bá lọ ló ti kú ní stress side àti ní Hamas side. Ṣùgbọ́n báyìí gbogbo àwọn tán mú nígbèkùn tó sì wà láàyè wọ́n ti tú wọn lẹ̀ o, wọ́n wá ń pàdé ara wọn, wọ́n ń ṣe pẹ̀kínpẹ̀kí. orúkọ wọn náà wà ń bí èyí tàmọ́ gálí bẹ́ẹ̀ sí orúkọ wọn sàpè 20. wọ́n ní bí Israel ṣe ń tú wọn lẹ̀ bẹ́ẹ̀ náà ni Hamas náà ń tú wọn lẹ̀. Ààrẹ Donald Trump wọ́n ní yóò gba àmì ẹ̀yẹ tó ga jùlọ ní Israel torí ó dá sí peace. mo ní tí ò bá tí ì lé èsì wọ́n mọ̀ ti grand gbogbo Gaza. ààrẹ rí ó ti eruku lálá ó ti calm down. ṣùgbọ́n aṣáàdùpẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́yìn àlàáfíà jọba. wọ́n dì mọ́ra wọn pẹ̀kínpẹ̀kí. omijé fẹ́ mọ́ jábọ́ lójú mi wípé ẹ mọ́ wò n tó dájà lẹ́ni ìsìn ibi tó ti bẹ̀rẹ̀ ẹ̀ tún wá padà sí di àlàáfíà nítorí gbógun ṣe mọ́ rí nù. para ẹni tí ó kú ó kú, ẹni tó bá kú ni ó kú náà. àwọn ìwọ̀nba tó bá kú náà ni orí wọn ó ti pé padà. peace deal tán wá sàn yìí kọ́lọ́njọ́ last kọ́lọ́njọ́ pẹ́ àmọ́ wò ó. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Palestine bóyá kan dorílẹ̀-èdè wọn dorílẹ̀-èdè wọ́n ti ṣe vote ní UN àgbọ̀n kankan mọ́ bóyá Palestine ti di orílẹ̀-èdè àmọ́. ṣùgbọ́n peace deal eléyìí ó ti wáyé. àbẹ̀là wa ń bẹ Ọlọ́run kó jọ gbogbo ẹni tó bá kù láti kó sí nínú ní ọ̀rọ̀ ogun ti Russia àti Ukraine kọ́lọ́njọ́ kó bá wa wọnú wọn o. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi ká tó káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ ẹnjìníà Ṣèyí Mákindé níbi tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ tí wọ́n sì ń náwó sí àdírẹ́sì ilé Wike wípé Wike ìwọ mò ń bá wí a fẹ́ ṣe convention wa PDP convention. sọ ara rẹ kọ́ lọ sọ jókòó ara rẹ jẹ́ o. ṣùgbọ́n Wike ìgbàkó ògbọ̀nsùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́ ló fi ṣe. akànrí níbi tí ó ti ń fìpìlẹ̀ lélẹ̀ ẹ mọ ọ̀rọ̀ tán sọ ṣáájú lọ́jọ́ sí tán sọ wípé tán ṣe promise fún àwọn adájọ́ wípé gbogbo wọn ló máa nílé lórí l'Àbújá. ó ní by 2027 tí ó fi kọjá ó ní adájọ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ nílé lórí l'Àbújá wọn ní gbélé mẹ̀rẹ́ǹtì mọ́. ìyún ò ní Wike ń bá kiri. ṣùgbọ́n Mákindé tó sọ̀rọ̀ fún àwọn journalists àwọn oníròyìn ní ọjọ́ Monday lánàá lẹ́yìn ìgbà tí wọ́n inaugurate PDP National Convention Transportation Subcommittee l'Àbújá. wọ́n ní ó ṣèlérí pé Ọ̀yọ́ State máa deliver the best convention in the party's history. Ọ̀yọ́ ni wọ́n ti fẹ́ ṣe. has moved and whoever is trying to stop a moving train is probably also trying to commit so my advice is please, no matter how highly placed, no matter what has transpired in the past, we don't want to see anyone dead. So please don't commit senators defecting. I already addressed that. We're not concerned and we're not bothered because the ultimate decider here will be the Nigerian people. And the only time I'll be concerned, or the only time that we will be concerned as a party, is when we see hunger defect from the ordinary people on the street and join APC. Then that time we will be concerned. And there comes always a time when everyone must make a bold choice to determine their destiny. Today, after a long reflection, we have made the decision to leave the People's Democratic Party and join the All Progressives Congress. This is no whimsical decision. It is a collective move by the political family in Enugu State, comprising members of the National Assembly, members of the State House of Assembly, the State Executive Council, all the local government chairmen, all councillors, all political appointees, and over 80% of party executives. ṣùgbọ́n bó ṣe ń gbáradì fún convention wọn bẹ́ẹ̀ náà là ń gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ tó ń yapa
tán ya dànù tán defect wọnú ẹgbẹ́ APC láti inú ẹgbẹ́ PDP mo ti ẹ̀ ń gbọ́ wìrìwìrì pé wìrìwìrì ni ẹ má jà sọ rúmọ̀ kó má di ìròyìn fọ́gànàwá ìgbé ń bì ṣùgbọ́n gómìnà Bauchi lọ́jọ́ sí tó jẹ́ pé òun gan ni stronghold PDP tó ní pé mímì kan lè mi àwọn pé ẹni mi kùkùté ara rẹ̀ ló mì pé ẹrù tí ń bà ní ìsinyìí ó ti ní báwọn èèyàn sí ń dìfẹ́kìtì ó ní sí òní kó bá wọn báyìí mo ní ẹjẹ́ tètè ṣe convention yín èyí ló wá fà á tí wọ́n fi ń wọ̀nù Wike wípé kó jọ kó sòwò àgbéjẹmọ́wọ́ ò kó mọ̀ dà sí ọ̀rọ̀ yìí bí ò bá gbé àwọn kó fà wọ́n lé o sàbó lè gbé mi fi mí lẹ̀ bó ṣe bá mi sìn lẹ́yìn rẹ̀ kó sìn lẹ́yìn àwọn wípé gbogbo eléyìí tó ń da ẹgbẹ́ rú tó fẹsẹ̀ kan sílé fẹsẹ̀ kan sóde wọ́n láwọn ò ní gbà fún ọmọ wọ́n láwọn ò gbéná kojú rẹ̀ jámọ́ òwò bí ó ṣe ṣẹlẹ̀ àní rí jù báyìí lọ ibi láàrin wọn nínú abala ti sanu wọlé ní pápápá ẹjẹ́ afúnfẹ́gẹ̀dẹ̀ sọ́dọ̀ àyà náà ti múra alẹ́ ó ti ń jọ́ọ̀gì bí ìgbà tí fútbọ́là ká tó lọ òkú kan o fútbọ́là ló jẹ́ rántí o àyàmọ́bìnú jọ̀wọ́ fún mi ní 1 minute lórí ọ̀rọ̀ Kano Pillars lórí ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Kano Pillars àti 3SC Kano Pillars àti Shooting Stars wàhálà ti ṣẹlẹ̀ o níbi tí àwọn ti Kano Pillars wọ́n ti yàwọ̀ field wọ́n sì bẹ̀rẹ̀ sí na àwọn ti Shooting Stars mo ní kí ló dé ẹ̀gbọ́n kọ́ wọn ní Shooting Stars wọ́n ní wọ́n lè ṣúùtì àwọn mo ní ẹ̀tànra yín wọ́n fẹ́ báyìí kíní ni wọ́n fẹ́ kojú yín wọ́n fẹ́ challenge yín ni ìfẹsẹ̀wọnsẹ̀ náà wá gbà àwọn ìṣe táùtù kí ló wá dé ìmúlẹ̀ tí kò táùtù wá ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n bá àwọn èèyàn lójú jẹ́ o ìtàn fún lẹ́sẹ̀ẹ́ èyí tán gbá ní ìkúkù èyí tán fi nǹkan ya lára àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC wọ́n wá ní wọ́n ti fún wọn sanction báyìí every sanction wọ́n sì ní wọ́n sanwó ìtanràn wọ́n sì ní wọ́n fáìní wọn over 46 million in 6 years as NPFL cracks down on violence 46 million èmi rò pé wọ́n ní 9 million ní tẹ́lẹ̀ àwọn òròyìn kan gbé pé 9.5 million wọ́n sì deduct 3 points kúrò nú kíní wọn ṣùgbọ́n wọ́n ní ó kọjá 9.5 million wọn ìlà tó ti ń gbọ́ tí ròyìn míì gbé tó sọ wípé Kano Pillars fine wọn over 46 million in 6 years eléyìí lágbára ohun tí ò jẹ́ kí club side Nàìjíríà kó gbérí náà rè àfijàsá ó dáa yá pápápá jẹ́ àwọn àdùbàlẹ̀ ọlọ́wọ́ wá gbé àwọn èèyàn adébẹ̀nu abala comment section yọ yẹ ọkọ nìyẹn ẹlẹ mo retí yín mo dòde ń bì mo fẹ́ fi nǹkan panu. mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala comment section at Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní ibà òpàpà parada Kanu's hatred for Yorubas is second to none. èmi ò mọ ẹ̀ṣẹ̀ wa o ẹ kú iṣẹ́ takuntakun o ẹ bá mi kí àyà o Olúwọlé from Dallas, Texas. bá mi òkè ńlá adédọ̀tún wọ́n ní Bobby Olúkúnmi ń ṣe ló yẹ kí wọ́n kúkú cancel imprisonment in Nigeria rather than wasting our time and disturbing our expectations. báwo ni president ṣe máa fún àwọn apànìyàn àwọn agbésùmọ̀mí àwọn olóògùn olóró ní pardon tí wọ́n sì kọ̀ láti yọ tag wanted kúrò lórí Sunday Igboho kí wọ́n kúkú sígẹ̀tì kirikiri sílẹ̀ kí gbogbo wọn gba freedom rádaràdà ṣíọ̀ ẹ kú ètò jàre love you want to love ṣe àti nǹkan pànùbá mi yóò dáa fún yín ẹ má bínú o lórí live show tá a ṣe wọ́n ní mi tètè fún yín ní notice ẹ ṣùgbọ́n mo sọnù ìròyìn náà kò kàn tó 72 hours ni mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bàbá mi mọ̀mọ́ mi ń Canada pé happy Thanksgiving Day àmọ́ pé ẹ̀yin náà ṣe Thanksgiving àbí Independence lẹ ṣe gbogbo ẹ bá ń kó pọ̀ akíyín. ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ mọ́ mi Dorcas Jalo ní Netherlands wọ́n ní àyà well done o wọ́n pàtẹ́wọ́ wọn tẹ lọ́ọ̀fù sí à fún kíka kọ́mẹ́ǹtì wa o àìdúpẹ́ ara ẹni ẹ̀yin lẹ́ni abala comment section. mọ́ọ̀mí Oyèmí Sàláù wọ́n ní mo kí yín o Ọ̀gbẹ́ni Bobby akó ètò àná ọgbọ́n Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì o ọ̀la ní ọjọ́ ìbí yẹn ò ní nìyẹn mọ́ọ̀mí o mi ò mọ̀ bóyá mọ́ọ̀mí ni mọ́ọ̀mí Ọ̀pẹ́yẹmí Sàláù yìí Sàláù yẹn ló jẹ́ kí n mọ̀ wò póbìnrin ni wọ́n o ẹ jẹ́ ń kí yín sóbìnrin wá sì jọkùnrin náà ni ẹ bá ń gbà bẹ́ẹ̀ mọ́ọ̀mí ọ̀dàdí o ẹ máa pẹ́ láyé
ó di dandan lágbára ìdùà ẹ máa jẹun ọmọ àtọmọ ọmọ àtọmọ ọmọ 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 àtọmọ ẹnfà àtẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ ò àfọlójú akálapá àpò sẹ́nu tírélà Dangote akutupa. Are you a winner? You are a winner in the Lord Jesus. Akínyìn agẹ̀yìn akínyìn kò rí rẹ̀ ọjọ́ ìbí ẹ̀yin àti bàbá Sunday Igboho. Inú mi dùn ẹ máa ń gbàdúrà fún mọ́mí wa. Happy birthday to you once again. Àárín pẹ́pẹ́pẹ́ láàrin wa mọ́ mi Grace olùsòótọ́ wọn nítorí pé Ìgbòho Òòṣà kọ̀ láti pẹ̀lú wọn láti pawọ́pọ̀ láti máa fìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni kí Tinubu rò dáradára kí ó sì ro àtúbọ̀tán. Àṣegbé kò sí fún ẹnikẹ́ni, àṣepamọ́ ni ó wà fún ẹ̀dá gbogbo. Mọ́ mi Dorcas mo tún pàdé yín bí wọ́n ní good advice wọ́n pàtẹ́wọ́. Brother mi Ọ̀gbẹ́ni Bobby bẹ́ẹ̀ ni kí arákùnrin yìí kíyèsí ara rẹ̀ ara o àwọn àmọ̀tẹ́kùn. Mọ́mí Mọ̀dínà Solomon Alájà wọ́n ní àwọn GMC gbẹ̀ngbẹ̀ wọ́n mú epo ju kí ló dálẹ̀ lọ. See you soon náà máa ń pè wọ́n lé epo àwọn attendant wọ́n á ní see you soon sir. Wọ́n ní èwo ni tiwọn bóyá yóò wọ iná tàbí wọ ọ̀run àlàáfíà. Mọ́mí Grace olùsòótọ́ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ jẹ́ kí kálukú ṣe ẹ̀sìn rẹ̀ bó ṣe wù ú. Kí ló dé sẹ́ àwọn mùsùlùmí ní PA tàbí secretary Allah ó mà ṣe fún àwọn aláìmọ̀kan Oòduà Nation November wọ́n fi nǹkan panu ránṣẹ́ rẹpẹtẹ wọ́n tẹ love. Mọ́ọ̀mí Alhaja Ramat Títílayọ̀ wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ ibà Ganusi àti àyà ẹ wá fi ojú wọ sọ́nà fún ròyìn àná. Mo dúró títí aago 11 kí n tó lọ sùn lánàá ṣùgbọ́n mi ò bínú o mo rí kó lè dáná lẹ́ǹbá kiri yóò rọrùn fún gbogbo wa lágbára Ọlọ́run. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù. Bẹ́ẹ̀ ni àwọn tó ní platform ló dé wípé àwọn fẹ́ lo platform lọ́ọ̀sán ẹ mọ́ bínú mo fojú yín sọ́nà ẹ mọ́ bínú. Bá mi Fọlọ́runṣọ́ Tanímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ló dé tí ìjọba kò ṣe fún ní ìwé ìgbàṣiṣẹ́. Àwọn assembly lè kojú àwọn agbésùmọ̀mí ọmọ àwọn tó wà níjọba tí ọmọ wọn wà ní àmọ̀tẹ́kùn. Ó yẹ kí àwọn ọ̀rẹ́ ṣe ìpín ọpọ́n ifá àti kùránù àti ọ̀pẹ̀lẹ̀ 1 million each kí wọ́n pín ìbò fún àwọn ọdẹ apẹrin. Ìbọn lẹ́fẹ́ kọ ìbọn fún àwọn ọdẹ apẹrin. Ilẹ̀ Yorùbá náà wùrùwùrù òṣèlú no going back Oòduà Nation wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Alájà Riscott Àdìgúnmọ́ mi dáadáa wọn ní pọ̀ ibà fi pàkàkùndùsù yín o. Ìgbádùn àti àlàáfíà ní ìròyìn jẹ́ fún wa o kò ní bàjẹ́ fún yín láìláì àmì o Inshallah in Jesus name amen alayhi salam àmì. Mo kí gbogbo wa nínú ẹbí aláyọ̀ yìí salam aleikum wa alaikum salam wa rahmatulahi wa barakatum. Wọ́n tẹ lọ́ọ̀fù sí amúrọ̀ gẹ̀dẹ̀ wọ́n ti bóde àfọ̀n ní àmọ́ jọ gẹ̀dẹ̀ lọ yóò dẹrùn fún wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ jẹ́ wá lọ tààràtàrà sọ́dọ̀ at ìdẹ̀ra 3012 wọn ní brọ́dà mi Bobby ẹ̀kú ìpàdé ọlọ́mọlé Celestia ní ìyá ṣe yìí o. Ìyẹn Rẹ̀mí àǹtí Rẹ̀mí ṣẹlẹ̀ náà ń lọ àwọn lèmi mọ̀ kún fún ìyá ṣe yìí Rẹ̀mí ò mọ another mommy o wọn fa another mommy hàn o. At Adésọlá Ọládèjì wọn ní owó Nàìjíríà tí wọ́n jí kó nìyẹn òun náà fi ra mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ fáwọn emir. Imagine emir ọ̀gá o. Bẹ́ẹ̀ ni bá mi Fọlọ́runṣọ́ Tanímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby títí di 23:30 PM 11:30 mi ò rí fúrógíráàmù yín wo dùn mí púpọ̀ ẹ mọ́ bínú. Ẹ jọ̀wọ́ mo ní ìdí WhatsApp nọ́mbà yín Bobby àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ajagun gbalẹ̀ Fúlàní ṣùgbọ́n ojú àwọn àgbààgbà ti rí ariwo tí Yorùbá Nation ń pa láti ọdún díẹ̀ sẹ́yìn dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè yìí Olúwa kò ní jẹ́ kó jábọ́ o. Ilẹ̀ Yorùbá yóò gbàtura àlàáfíà yóò jọba nílẹ̀ Yorùbá. Oòduà Nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ó dá nọ́mbà mi nù o àti Olúwọlé Bákàrè wọ́n ní ìbá Kasongo yéye ẹ má dá sí èyí lóhùn o. IT ló ń ṣe lọ́wọ́ láti Jagaban Political University abẹ́ẹ̀rí. Àyàlẹ́nu pé ojú ọmọ Yorùbá ti là. Igboho must be freed. Olúwọlé from Dallas, Texas. Tóyàn Ládọ̀tún wọ́n ní òbí àtàyè ẹ̀kú iṣẹ́ takuntakun ò ibà òpáká àti àwọn òpèké. Á dáa fún yín kò ní yẹ̀lẹ́ àṣẹ Ìdùmarè àtẹ̀yìn náà mo kí olóyè Ìgbòho kú ọdún o. Ẹ bá wa bọ olódó idẹ ká bẹ̀ wọ́n
ká bọ̀ wọ́n ṣé ká bọ̀ wọ́n lẹ́fẹ́ kọ olóde kó tún Sunday Igboho sílẹ̀ o wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan pariwo wọ́n bú sí ẹ̀yìn abẹ́ẹ̀rí ká bọ̀ wọ́n á bẹ̀ wọ́n ni torí ọ̀rọ̀ wọn sú wa mọ́ọ̀mí Dọlápọ̀ Akins mo ti dọ́dọ̀ yín ẹ bá ń gbé ṣíà ẹ jẹ́ ń jókòó ìṣẹ́jú mélòó kan wọ́n ní ó bí mi ní tòótọ́ ẹ kú ètò may the Lord bless you and protect you and your family the whole platform is blessed brother mi ní Adéwálé Àyùbá. We are neighbor in Dallas, Texas here. Also my senior in Ogun State Poly ní Abẹ́òkúta is happily married with 6 kids and beautiful wife. Ire o. Dolly from Dallas, Texas. Peace. Ṣé ẹ ti ẹ̀ wá rí ẹni tí ò mọ bàbá wa Adéwálé Àyùbá gan pẹ̀lú bó ṣe máa ń ṣe àtòrin tán kọ àti pé wọ́n tó ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Nínú súra àwọn ẹ̀ ti rí i pé èèyàn alálàáfíà ni wọ́n gbọ́ àwọn tí ń gbègbèkúgbè yẹn. Wọ́n kàn wọ́n lọ káàkiri ojúlé sójúlé ni ẹni tó bá ti mọ̀ pé lórúkọ wọn á fẹ́ sọ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Wahab Lasisi wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby òkèlókè lẹ́wọ̀n máa wà àmì o àtẹ̀yìn náà o ẹ̀ ń bá fi wà lókè òkè lẹ́yìn náà wọ́n máa wà àṣẹ kí wọ́n jọ̀wọ́ fi Sunday Igboho sílẹ̀ kì í ṣe ọ̀daràn wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Bẹ́ẹ̀ náà ni báàmì Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní mo wo live show yín o ṣùgbọ́n àṣepàpà mí ìṣèpàdé ọlọ́mọ ìlú wa ẹ̀kú iṣẹ́ o ẹ wo mo fẹ́ ka news inú ẹ̀ ṣùgbọ́n mo rí wípé ó ti gùn àti lo 3 hours already. At màámi mo ti dọ́dọ̀ yín ẹ máa ń gbàpótí kí n jókòó wọ́n ní ìbá Yorùbá kì í ṣe ọ̀dàlẹ̀ àwọn ọ̀daràn tí wọ́n síná fún ní Òkè Ọdẹ ń wá ibùjókòó tuntun Ọ̀yọ́ títílẹ̀kùn ọtílẹ̀kùn rẹ̀ gbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ ni wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́ kí Olúwo má ṣílẹ̀kùn ìlú Ìwó sílẹ̀ wípé kí wọ́n máa rọ́wọlé o ọ̀daràn apànìyàn pọ́nbélé ni àwọn eléyìí o Obi Banky ambassador àyà mọ́ mi ẹ ṣeun ṣe mọ́ mọ́ gbádùn yẹn all the time. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní kí ní ń bẹ nínú Nàìjíríà tó jẹ́ wípé ìran Yorùbá àti Ìgbò àtàwọn Delta ló dáràn ní Nàìjíríà òfin ò mú ọ̀daràn Fúlàní Haúsá dákun ẹ dúró ná ṣé Yorùbá ponú ni ẹ jẹ́ kí Yorùbá kúrò nínú Nàìjíríà káyé sòsì kiri wọ́n tẹ lọ́ọ̀fù sí a mọ́ mi àsòsì àwọn olóṣì làwọn olórí. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ at Elina Yunubi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun olódò dẹ́ ń fi àwọn bandits àti terrorists sílẹ̀ wọ́n fẹ́ fi campaign ní torí 2027 so lè tó bẹ́ẹ̀ ni conspiracy high o Ìgbòho tí kò pànìyàn wọn ò fi sílẹ̀ Ọlọ́run á dá o free Sunday Igboho from DFW ṣé bí ara ń tàn fẹ́ kí àwọn kan tàn fẹ́ kí Sunday Igboho sọ̀rọ̀ síta nìyẹn ẹ wá o ń tán ṣe fún mi rèé o wọn kàn fẹ́ sọ ní o. Bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé òṣèré Sàlámọ̀ ọmọ òwò olódò ọba original wọ́n ní bàbá mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọ̀sà o bàbá dámì ẹ̀ borí gbogbo àwọn ọ̀tá yín ní agbára àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá mi ilẹ̀ Oòduà. Bẹ́ẹ̀ náà ni at Ọlábísí Olúwatóyìn wọ́n ní gorgeous OB ọkọ̀ gbogbo Òpèké àti Ọ̀páka ọ̀rọ̀ fọlífọlí nílùú Èkó Lẹ́kì lónìí òun márùnkọ́ tí gómìnà Rájí Rasaki fọ́ mọ́ gbogbo márùnkọ́ ẹlòmíì ilé 3 4 tí ọ̀pọ̀lọpọ̀ sí ibi tẹ́ parí ẹ̀sìn yẹn kò tán ọ̀dà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu from Midland, Texas, United States of America. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ọlápéjú Aṣáyé wọn ní Obi Ọ̀gbẹ́ni àfipáka ẹkú iṣẹ́ kó lè dá lórí ọ̀rọ̀ Oòduà Nation mo kí yín fún ìyànjú ọjọ́ ìsinmi láti gbọ́ àníyàn àwọn ènìyàn fún ọ̀rọ̀ tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho sọ nínú nínú ìfọ̀rọ̀wé ọ̀rọ̀ lọ́dọ̀ Kọ́lá Olóòtú Ọlọ́run kò ní fi CSI ilé ọ̀tá lọ́wọ́ Oòduà Nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu láti Chicago. Bẹ́ẹ̀ náà ni Àtinúkẹ́ Òdùkọ̀yà wọ́n ní Obi mo pè wọlé o ní ètò tí ẹ ṣe ṣùgbọ́n ẹni tó gbé nọ́mbà ọ̀hún Samuel ó ní ṣé mo fẹ́ join ètò ni mo sọ wípé mo ti join ṣùgbọ́n mo fẹ́ bàbá nọ́mbà ìkànnú àwọn àlejò wa láti Mega Rally lẹ́pẹ̀ sí ọ̀dà tẹ́ ẹ bá fẹ́ join Mega Rally nìyẹn nọ́mbà tẹ́ lè pè sí nọ́mbà tèmi mo fi síbẹ̀ ọ̀dà ẹ ṣeun ìyẹn mo ti lọ́nu. Bẹ́ẹ̀ náà ni Adérónkẹ́ Àyànṣọlá mọ́ mi ní ẹkú ìrọ̀lẹ́ o Ọ̀gbẹ́ni Bobby ọ̀sẹ̀ tuntun ìyá tó wà lára mi o ẹkọ́ àtúnṣe live show àná Ọlọ́run yóò máa ràn lọ́wọ́ àyà ń kọ́ àti family.
ilé àti ọ̀nà yín kò ní bàjẹ́ Oòduà nation going back ayọ̀ ní owó tẹ́lọ́ọ̀sì àti nǹkan panu ayọ̀ rẹpẹtẹ at Kwakwa wọ́n ní in February 1976 when army attacked my place in Lagos, Muritala Mohammed, who was head of state, came to visit and gave each and every houses money to rebuild. Láyé Muritala orí bẹ́ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ náà ni mami Grace Olùṣòótọ́ wọ́n ní Sheikh Gumi yìí nǹkan ṣe nǹkan tí ó wù ú nínú ìlú Nàìjíríà ni ó máa ń ṣe nǹkan tí ó ń ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí ẹgbẹ́ rẹ̀ dédé ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí ó lè mú tàbí kò lójú ṣùgbọ́n wọ́n lè dá àwọn aláìṣẹ̀ bíi Ìgbòho òòṣà dúró. Àtolúrẹ̀mí má jẹ́ kó dùn mí wọ́n ní ọ̀rọ̀ Ìgbòho àti olóòtú ẹ jẹ́ kí a rí ibi dá sí i ẹ bá wa sọ fún bàbá yẹn kó má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ mọ́ Ọlọ́run á bá wa dá sí i àmì o kí wọ́n fi Ìgbòho sílẹ̀. wọ́n mi ẹ̀mí ìgè wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta Ọlọ́run yóò gba gbogbo ògo àmì gbogbo ògo ń bẹ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ̀wọ́ rẹ̀ ló wà. at Prince Bello wọ́n ní ẹ ṣé o ẹ kú iṣẹ́ takuntakun o. mọ́mí Josephine Aláwìyé wọ́n ní Obi àtàyà Ọlọ́run ẹlẹ́dàá yóò máa gbé yín débẹ̀ pẹ̀lú ìròyìn tó ń lọ ní ìlú wa Nàìjíríà bójúbójú olóró ń bọ̀ Ọlọ́run yóò dájọ́ Oòduà nation soonest from London Obusẹ̀rin Ayọ̀. Àtàbọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Obi we seriously missed you but all glory be unto the Lord we met again regards to Aya and the whole family love from Mama Dollar èmi náà miss yín wàláì wọ́n tẹ love sí a. at Ganiyu Abdul wọ́n ní ṣe ó yẹ kí àwọn Miyetti Allah àti àwọn agbésùmọ̀mí máa gbọ́ irú eléyìí sí ọ̀rọ̀ Gumi ó ń fún wọn lágbára sí ni owó negotiation òun ló kan Gumi rí bóyá ń tán jọ sọ pẹ̀lú àwọn agbésùmọ̀mí yẹn nìyẹn pé ẹ má wọ̀rí ó máa negotiate ẹ pààyàn sí ẹ bá ti pààyàn sí ó máa bẹ̀rù yóò negotiate. bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Dorcas wọ́n ní àṣejẹ́ dé Mẹ́kà bẹ́ẹ̀ ni o àwọn ará Mẹ́kà ń bínú. bẹ́ẹ̀ náà ni àtìmẹ́rì odò lóyè tèmi nìkan mọ́ mi dáadáa wọ́n ní Obi tèmi nìkan àtàyà ìbá gbé wa débẹ̀ ìbá oníròyìn gbáǹkọ́gbì àgbèlẹ̀ aláyọ̀ yìí mo kí bàbá wa Olúbàdàn lórí ètò ààbò ilẹ̀ Yorùbá o adé apẹ́ lórí ẹ bá wa bẹ àwọn gómìnà tó kù ní ilẹ̀ Yorùbá wa kí wọ́n má sùn Oòduà nation going back ààyè kú iṣẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí a. mọ́ọ̀mí Alájà Mọ̀dínà Solomon wọ́n ní NDLEA it makes sense to scrap it for real apààyàn náà ń gba pardon. mọ́ọ̀mí Stella o wọ́n ní cheese Mushin olóòṣà pọ́ọ̀r. at Abọ́láńlé Ògúndọ́lá mọ́ọ̀mí Màmá Dọ́là wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé o gbọ́ one man one woman but Ọ̀gbẹ́ni Bobby one man many wives ṣé Ọ̀gbẹ́ni Bobby fẹ́ ṣe àtúnṣe ni báwo la ṣe fẹ́ ṣe báyìí o ẹ̀yin ìyàwó Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. love from Mama Dollar Ọlọ́run kọ́ wa mọ̀ sí. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní àṣegbé máa sí láyé o ọ̀rẹ́ o ìgbẹ̀yìn ní kóró ènìyàn bá àgbè kèrègbè tó bẹ́ títí tó ti kágbàdo yèrèpè ní o kì í ṣe kèrègbè o. wọ́n ní ọ̀rọ̀ ẹnu Kanu yẹn ti pọ̀ jù kí wọ́n lọ pa àwọn ènìyàn ẹlẹ́ran ara bíi tirẹ̀. anyways let's forgive him and release him Oòduà nation going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ ìran Yorùbá lónìí yẹn àìmúyàn sínú. bẹ́ẹ̀ náà ni at Olúyọ̀mí Olúwọlé wọ́n ní hope all is well with you sir all is well what you are trying to say about the land is capital talk yóò dáa fún yẹn rí tí mò ń wá òyìnbó yẹn kiri. wọ́n ní buyers beware bẹ́ẹ̀ ni ọmọ kan sórí ilẹ̀ ńgbà náà government is not doing well with the demolition because he who comes to equity must come with clean hands. Government should have stopped the work before finishing. Rotarian Olúwọlé from Texas bá mi yóò dáa fún yín ó yẹ kí mi náà wá join club yín o. bẹ́ẹ̀ náà ni at Michael Junior wọ́n ní èmi ni Tóyìn Michael láti Sùúrùlérè also known as hallelujah ìbàgbọ́n má bí wọn ọkùnrin tó fẹ́ lọ jà l'Àbújá kó lọ jà tí ọwọ́ tí wọ́n bá tẹ̀ kò ní ṣerú ẹ̀ mọ́ wọ́n lọ jà l'Àbújá wọ́n fẹ́rẹ̀ èké ààrẹ ni Ṣèyí ló ní báìbù yẹn ó kàn fi àwọn ọ̀rẹ́ rẹ̀ bójú ni. mo láìkí ọkùnrin aláṣẹ yẹn àwọn mùsùlùmí fẹ́ kú àìrọ àwọn oníjàgídíjàgan ni àwọn náà fẹ́ kú. bẹ́ẹ̀ náà ni Àbọ̀sẹ̀dé Ògúnsànyà àwọn ni ó Bobby ṣé kò sí nǹkan táwọn gbúrò yín lánàá o ẹ̀ bá kí àyà o mọ́ mi live show live ìtànà ṣe alálejò ńlá àwọn àlejò ńlá
At Dorcas dúró tolúwa tún mi ṣe wọ́n ní Sowore mọ̀ pé àdéhùn láàrin Bianca Ojukwu àti Tinubu láti fi Kanu sílẹ̀ òtítọ́ ni Reno sọ o. Kanu àti Igbos kò gbà pé wọ́n jẹ̀bi ìwà ọ̀rọ̀ ẹnu wọn. Odua Nation going back from Providence, Rhode Island. At Gloria Onanuga wọ́n ní káalẹ́ o Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi ẹ̀kálẹ́ o. The Kabiyesi is hungry. That is why he's stealing land from his people. They are the same, no exception. Ọ̀gá o ìròyìn tá a gbọ́ tẹ́ bá mọ iye àwọn èèyàn tó ti kàn sí mi lórí ọ̀rọ̀ àgọ́ òye. Kábíyèsí ó kù díẹ̀ káàtó ṣùgbọ́n a sì ń retí ọ̀rọ̀ látẹnu yín o ká gbọ́ fáṣẹ ẹnu yín o. Mọ́ọ̀mí àárín adé wọ́n ní hello Mr. Bobby how are you mọ́ọ̀mí wọ́n ní Mariam Sanda was sentenced to ikú bẹ́ẹ̀ ni yọ̀ọ̀dà fún ibẹ̀ sí máa ń kọ́ yìí pẹ̀lú okùn lọ́rùn rẹ̀ kan fokùn sí lọ́rùn. She was sentenced in 2020 but appealed the judgment but the court upheld the judgment. Ẹ kú iṣẹ́ wọn tẹ lọ́ọ̀bù sí a o wọ́n ti wá pardon rẹ̀ báyìí ọ̀gá ó lùsì àpíìlì náà kò sọ́nà tí ò ní lùsì ẹ̀ bó ló ṣe gún yàn tó gún pa èrí sí wà. Mọ́ọ̀mí tó ìnárìn wọ́n ní òṣùwọ̀n Tinubu ń ṣe press up lọ́wọ́ bó ti fẹ́ kún àbí ó dáa. Àtúwáìtì mi olórí ọ̀dọ́ wọn ní GMC ọ̀bọ̀kún gbàǹgbà ọkọ̀ orí ilẹ̀ múpomúpó bẹtiró olówó ènìyàn nílò wọn. Àtolúfúnkẹ́ Fájimólú mọ́ọ̀mí ní Bobby àwọn emir ń lo GMC wọ́n sì ń tọ́jú àwọn àlùmọ̀jírì IDP wọn ní gbogbo north pátápátá. Tibetan wòlíì ìṣẹ̀lẹ̀ wípé ilé ìwòsàn ti federal ní north àwọn emirs ló ń pín owó rẹ̀ abẹ́rẹ́. At Mabel Akínbọ̀bọ̀ láwọn ní what are the reasons for government in power now that didn't allow Sunday Igboho's freedom and the release of his things? I'm really sad about what is happening in Nigeria. It's shameful. At Kaide Oseni Salemo ọmọ wo lódò ọ̀bọ̀ regina wọ́n ní Ọmọyẹlé Sowore ní ìjọba tí Nnamdi Kanu wọlé wọ́n fi ọwọ́ ra bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ó bàbá dámì lórí ṣé Sowore ló sọ bẹ́ẹ̀ Sowore ń kọjá yìí ó bá jẹ́ pé lóòótọ́ ló sọ o. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi mo súnmọ́ lọ́wọ́ olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ jọ̀ọ́ bàbá wa Ọ̀nífẹ̀ ẹ ṣojú wa dáadáa o ṣé ó yà yín lẹ́nu pé ààrẹ yín pardon àwọn olóògùn olóró ń sí ọ irú ròǹbòrùn ìkan náà ni wọ́n ìjọba jìbìtì ire o Bobby mi wọ́n tẹ̀lé ọ̀fíìsì àti nǹkan kan àrùnmọ́ mi ire tójú owó orí kò mọ̀ bá yín o ire kàbìtì Atakíyẹmí ò ní bá mi mo ti dọ́dọ̀ yín o wọ́n ní ẹ̀ lò Ọ̀gbẹ́ni Bobby bá mi mò ń jẹ́ ẹ kú iṣẹ́ ìlú Olúwa pín gbogbo wa lérè nílùú wa yìí o ẹ jọ̀wọ́ kí ló dé tí OB kò pè wá síbi ìkómọ ṣé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìyàwó Bobby wọ̀nyí kò tí ì bímọ rárá ni túlétúlé ní màmí ṣé gbogbo wọn ló ń wojú Olúwa ní Ọlọ́run agbàdúrà o apàdé láyọ̀ nílùú wa Akínyẹmí òní from USA bá mi túlétúlé ní o mọ bí ọbẹ̀ gbẹ́dùn bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ at Ahmed Akinlabi wọ́n ní báwo ni o Honorable Bobby dáadáa ni bàbá mi why couldn't we write comment in the live program you did ẹ wò tẹ́ ẹ bá rí bí satellite ṣe ń jálura wọn èmi ò mọ tó ṣẹlẹ̀ o hòtẹ́ẹ̀lì kan mo wà ní Rome torí kì í ṣe lè mo wà kásòótọ́ ṣùgbọ́n nígbà tí kí n tó rí wifi wọn lò fóònù ni mò ń lò àfi bí nẹ́tíwọ̀kì ṣe ń já pọ̀ kò yé mi rárá èmi ò wá mọ̀dí tí YouTube náà ṣe mi ò rí gbogbo kọ́mẹ́ǹtì àwọn èèyàn gan lórí live show n ò pàparí. wọ́n ní àwọn Fúlàní tí wọ́n ti di Yorùbá Fúlàní ò lè di Yorùbá tó ń pera wọn Yorùbá ni wọ́n fẹ́ gba owó ilẹ̀ lọ́wọ́ Aláàfin ní ìlú Igboora. Some of them have been arrested. Yóò dá fún yín fún update yẹn. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a. At Kẹ́hìndé wọ́n ní àwọn ọmọ Ìjẹ̀bú pọ̀ lórí ìkànnì yìí ó ẹ̀wẹ̀ só dídún ọmọ Ìjẹ̀bú ẹ̀sùn kírun. Èmi pàápàá Ìjẹ̀bú Ògidì ni mí o yóò yẹ gbogbo wa lórí ìkànnì yìí àmì o kò ní yẹ̀ sílẹ̀ láṣẹ Ìdùà àmì o dòwúrọ̀ o kí a jí láyọ̀ pẹ̀lú àmín. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimólú wọn ní òbí Tibetan wòlíì ìṣẹ̀lẹ̀ ti sọ nínú interview rẹ̀ wípé nínú oṣù kọkànlá ní CSI àti Kanu máa gba òmìnira wọn kí Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ àmín o àwa ò ṣe sọ́nà ni pé kí Kanu mọ́ gbòmìnira
kọ́sà ti tú ti wálẹ̀ ìrọ̀rùn eku ìrọ̀rùn ẹyẹ bára bá rokùn àrò ràdìyẹ. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ at Akin wọ́n ní Reno is saying the truth. The fact that he's not talking about Boko Haram does not mean he's supporting them. The fact is that the tribe hates Yoruba people to the bone marrow. Bẹ́ẹ̀ ni wọ́n kórìíra Yorùbá gan-an. Ẹ ń bá ti bá Ìgbò gbélé pọ̀ ẹ rí nínú ìhùwàsí wọn. Bẹ́ẹ̀ náà ni bàámi Akínyẹmí òní wọ́n ní ọba gidi sì wà nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ọba ìgbàlódé ló pọ̀ jù. Àwọn ọba dọ́là ọba gómìnà kò sí ọba tí Ifá yàn nílẹ̀ Yorùbá mọ́. Ọlọ́run á kó wa yọ ìpàdé wa bí oyin o. Akínyẹmí òní from USA. Ó ra ẹ káàbọ̀ padà o abẹ́rẹ́ àyà yóò dáa fún ọ mo gbóhùn rẹ kétékété o gbé ohùn àwọn èèyàn wa sókè lábala comment section ẹnìkan ìjáwádé gbogbo wa la ní pátánkó nínú ìdílé aláyọ̀ yìí ayé wa ò ní ṣòfò láṣẹ Ọlọ́run Èdùmàrè nínú ìdílé aláyọ̀ ayọ̀ ò ní dáṣẹ́ inú ilé wa orúkọ tọ́lọ́run fi pè wá náà yóò mọ̀ jẹyọ nínú gbogbo nta bá dáwọ́lé ó dá ìjókòó déédéé ẹ wá nǹkan fìdílé ẹ wá nǹkan panu tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà ẹ wá nǹkan olómi tútù tàbí olómi ọsàn kẹ́ ẹ mọ̀ fìtì sọ́ọ̀mù kémi wàá mọ̀ gbé yín débẹ̀ nínú abala àkójọpọ̀ ròyìn gangan àfà kó tóra wọn ìròyìn púpọ̀ ńlẹ̀ mi bẹ́ẹ̀ ni ẹ mọ̀ máa ń tẹnu mi tó dùn àní fikún àní yọkó ń bẹ lórí òtítọ́ àti òdodo la gbéròyìn wà lé ẹni tójú bá ń kan kó ṣe kí ni kó skip o lè skip chapter by chapter àìpọ́njú ń bí o àmọ́ gba time láti ṣàlàyé ẹjá wa lọ́nu alákọ̀ọ́kọ́ ń bẹ ẹjá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Reverend Sister Kinsey Anastasia oníṣorúkọ Yorùbá náà ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n lọ́mọ Yorùbá ní dúdú náà ní ọ̀dà wọ́n ló wá fẹjọ́ sùn ó ké gbàjarè síta wípé ìkànnà àwọn priest fada ní kátólíìkì wọ́n fẹ́ mọ́ bó ń sùn ọ̀n fìbà sùn lọ́hùn pé òun ò sì gbọ́ pé fada mọ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ rí pé fada ni ojú tán mọ́ fi wọ̀n náà ni pé kò sí nǹkan kan tán lè fà wọ́n dá pẹ̀sùn ẹ̀sìn inú òwe nìyẹn pé Ọlọ́run ni àwọn jọ wá sìn so àwọn fojú pé kankan náà làwọn wo ara wọn àwọn sì ti ṣe ara àwọn sọ́lọ́run lọ́rùn wípé ìwọ lọ́kọ àwọn fada náà Ọlọ́run ló yẹ kó jẹ́ ìyàwó rẹ̀ kí ló wá dé tó wá fẹ́ mọ́ fọ́bẹ̀yìn jẹ́ àwọn níṣu kí ló tó fẹ́ mọ́ gbẹ̀yìn wọlé sáwọn lára wébẹ̀ èèyàn bá gọra èèyàn nínú àjọ Reverend Sister pé wọ́n ti wọlé sí ọ lára kó tó mọ̀mọ́ jẹ́ kó gírí rẹ̀ lanú lẹ̀ kálàgbá àwọn fada kó wọ́n sorí lẹ́gbẹ̀ẹ́ wọ ọbẹ̀ ẹni kí ni mò ń sọ kódà ẹjẹ́ agbọ́lẹ́nu ọlọ́rọ̀ gangan tó sọ wípé fọ́nrán rẹ̀ wà nílẹ̀ ẹ̀rí pọ̀ ńlẹ̀ bàbí ṣùgbọ́n nígbà tó ń kẹ́rì jáde wọ́n dẹ̀ ẹ̀rí òun nù ní o pé kó gbẹ́nu ẹ sọ́hun àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ pé whatever you see you don't talk ẹ bá ń tẹ̀sí abẹ́rẹ́ ẹjẹ́ agbọ́rẹ̀ rẹ̀. You don't demolish, scatter, destroy the building that have sheltered you when you were in distress. This congregation, these sisters that have turned to evil, demons, were the ones, according to the letter they wrote, sent you to university. Not any other university, but the University of Abuja. To show you that they love you, trusted you, hoped in you, see you as the light of the congregation. They made you a local superior of a community. Coming today, sexual scandal she's talking about, I'm not dating her, absolutely. Sister, we will be at what front to bring justice to whatever sexual harassment you may claim that happened to you. We will be at what front for you if only you bring out evidences, proofs that shows that yes, it occurred. Not naming anybody's name. You said that there are priests, there are also a layperson. You may call their name, but you don't have evidences. They'll be the one to see you. The case will turn. So bring out evidences. Reaction to what that nun was saying? I find it a little funny because she's asking me for evidence, but in our world today, imagine me coming out and calling names and talking, it wouldn't make any sense. And of course, like she said, I could be sued. And it's not like the evidences do not exist. They do exist, but I cannot put them out there. What kind of evidence do you say I have exists? a video and an audio recording that showed where the head of department harassed me. And
I can't put it out there. So she responded to what she saw online with so much clarity, as if she had spoken to me or anyone. Yet she talks about one-sided, story. So it doesn't make any sense to me. Right. Well, let's get to the heart of the matter from your point of view. Tell us what happened to you briefly and how you came to be dismissed as a nun after 10 years as a Reverend Sister. Yeah, I joined the congregation of Mother of Perpetual Help of the Archangel Sisters in 2015. And in 2017, I was professed. And in 2023, I was finally professed. And after that, I experienced so many challenges. Of course, as a human person, your life cannot just be a bed of roses. And I had always confided in my Superior General and my Bishop. But the issue has always been that I was always complaining, according to them, whereas what I sought was clarity. And yeah, but what were you complaining to them about? About our relationship with the priests in the diocese. And what was that relation? What were you telling them about that relationship? First, I think I wrote to the bishop that the priest was always shouting at me when I come to the office to talk to him. I worked under him, and it was just that I had to write because the bishop and many other people would not believe me, So I had to write to the bishop telling him that this priest was, harassing me and making me, but not sexually harassing. Not sexually as at that point. Right. So when I reported to my superior, I spoke to her about a priest who I was living in the same compound with. Where was this? In the community where I was, in Auchi. Right, that's in Edo State. Yes. Right. So I told her that on a fateful day, I went into his room and he tried to touch me, and I don't just understand if this is a norm, if it's a normal thing. And she just told me to just Was that the ignore first time it had ever happened to you? That wasn't the first time. Right. Yes. There was a priest in 2016. She said I should go with him in his car to his parish for a week, and I felt that shouldn't happen. And another priest, he put his belt on my waist, trying to check the size of the cloth he would get me when I visit him. And that broke me. It gave me a lot of trauma in 2016, which is what they term madness in 2016. Right. And you reported this harassment? I did. What was their reaction? It was normal, nothing, no case. Yeah, but what did they say to you? More like, am I not an adult? Yeah, they didn't make it seem like it was a problem. Right. It sounded like it was a fairly normal thing. Exactly. Right. When I complained bitterly about a priest I worked with, and they said where I worked before that they didn't like me again, the students in the hostel were complaining, and the people were also complaining, according to the bishop, so he had to transfer me away from there. Where was that? What happened actually in Imegba, a village where I worked as a hostel matron. Right. What actually happened was the priest was not given enough money for feeding of the hostel students. I had to use my salary to cover up for parts of the feeding. So I reported it to her, the superior. She did nothing about it. But then when I was transferred, I thank God, and that was the same time I applied to, I wrote JAMB going to school. So that was how I got to Veritas University on a scholarship. Right. Yes. So you were transferred to Veritas. What year was that? 2018. Right. I went on studies to study computer science. Right. At Veritas University. Right. So from there, I only come to the congregation, December or Easter period for holidays. So you were spending all your time at the university? Yes. Right. So how did it get to this allegation from you of sexual harassment by your head of department? This was on my second missionary journey, when I returned to the congregation after they gave me a 3-month suspension. This suspension came after I wrote to the bishop about things that were happening. I think I wrote to him about 13-page a letter with so many things that I just poured out my heart. I titled it A Letter to My Loving Father. So when I said all of that to him, he said he was not happy with me, and I started hearing things from sisters that I insulted the bishop. I went on suspension by the congregation, okay? I wrote that letter complaining of so many things that was happening. And in that letter, I said, we sisters are placed under priests. Like my letter of posting from 2022 when I graduated from the university did not carry any position I was to work. Okay, you've been transferred or assigned to work in this place as what? Which means the priest would have used me for anything. And in that way, I became the bus conductor in the school, I became the bosser, I became the HM, I became the cleaner, I became the nanny. So I complained to the bishop, and he called the priest, and the priest told him a lot of things. And the bishop said, I would just go and be writing. He never called the priest, nor called me to sort it out. Right. The same year, a sister said I was using jazz juju on the bishop. I reported the issue to him. I sent the voice record of the conversation I had with her to him.
So all of that made me uncomfortable, and I couldn't run to him when, upon returning to Veritas University for my master's, I was harassed by the head of department. I couldn't trust him. Right. So Well, when I came to the university, I applied to work as a graduate assistant. I told the superior, because when I brought the letter that I needed to go for master's, the bishop said he had no money. So I told the superior that I could get a work, I could get employed while I do my master's. So she agreed to that, gave me a letter to that effect, and I left to do my master's in Veritas. So I took the letter to the software engineering department, the head of the department. So he told me to write the letter of seeking employment. And then he said I should take it to the vice chancellor. I told him that a classmate of mine said his head of department went with him and it helped him to get the employment. So could you please come with me, because I really need to get this employment so I can pay my fees. And he said, okay, and he went with me to the vice chancellor's office. Upon our return, he said I should come with him to his private office. And that was when he came at me and tried to kiss me and held my body. And it was very terrible. I couldn't react. I froze. And afterwards, I spoke to some staff and some colleagues. I got the employment quite okay, but I started, being fearful of him and avoiding him. I went to the chief medical director of the university. That was in December, and I told him my head of department was harassing me. And he said I should come to him if he does it again. So I felt that was not okay. So I didn't come to him when he did, harass me other times. So I reported to the university because a student of mine in 200 levels said the head of department tried to touch his classmate inappropriately. As a mother, even though I'm a sister and not married, that instinct is there, and I felt that this has to be reported. So I sought evidence and reported it to the university. They called me to a panel and tried to pressure me into giving up the case. Right. So that was how they responded to your allegation? Yes, that he is a key... Was there any attempt to investigate it? I have not seen that, So they took me to the vice chancellor's office. But you said you've got some evidence. Yes. Did you submit that to them? I did show them. So they called him. They called the HOD. Right. And he said nothing like that happened. That nothing like that happened. So they played the evidence and he said, oh, now I can see that she's clearly trying to set me up. And they asked me to step out. When I stepped out, I heard them laughing. And when I came back in, I had to press the record to record whatever they were doing. I felt really, really disturbed. And they took me to the vice chancellor, who said that if I insist that a panel should be set up, that I will have to prove where in my letter I had said that such cases were reported and the university did not handle it. And I felt that the burden of proof was being, shifted to me, who is reporting the incident, rather than the person who abused me. Right. Well, in all fairness, they have to investigate both sides. It's not fair on someone for allegations to be made against them because it affects their reputation. Whilst at the same time, it is not fair on you that the allegations you're making are not properly investigated. But let me just make it clear that the university, Veritas, has denied the charges that you laid against them. And in the best interests of journalism here on Arise News, Veritas University, as well as her congregation of sisters, have a right of reply. So you have an absolute right to come on this program and respond to the allegations that she's making. But you say... Receipt of my letters. But they tried to play tricks. They came to my house unannounced with a nurse claiming that I was mentally unstable, simply because I wrote a report a day before the panel they called me to. They said I should appear before the panel on 11th, but then moved it to 14th. I still went for the panel. They fixed the panel on the same day with my exam. I had to miss that exam and went for the panel. Right, so how did you get to be dismissed then? Yes, when they came to my house unannounced, I ran to Jos, to my parents' house. And then the bishop called me, where was I? And I told him that I was in Jos with my parents. And he said, it's holiday time, why won't you come to the diocese? Not quite long after that conversation, I saw online that a priest was writing that I was mentally unstable, that I came to the convent with incomplete results, Father Solomon Olumeho. It was disturbing. So I sent a message to the bishop. Did you permit Father to write this about me? Then I went to Facebook and wrote that I was still a member of my congregation. I had not converted to Islam. Yeah, but according to what they claim. You did write on Facebook and that you had converted to Islam. Yes, I told them and that. they got rid of you for apostasy. Yeah, I told them that was a post under tension. Prior to all these events, they were calculated attempts to pressure me into leaving the convent. Right. And I have always said that if anyone would make me leave the convent, I would not even be a Christian. My late auntie, Salamatu, under distress, it was just common for me to have taken that name, Salamatu, because she was dear to me. And the picture I used in that Facebook post was from a picture I took in 2023.
abẹ́ẹ̀rí nǹkan èmi náà lanú lẹ̀ ní ọ̀rọ̀ ìlágbára ju bá a ṣe lérò lọ nǹkan kì í bẹ̀ o nítorí pé àǹtí náà má ṣe ń dili dáìlì tán ń lọ bí tán ń lọ sọ̀hún ó ń dàbí ẹni pé àwọn náà ń lo ọgbọ́n àyíníke fún àwọn tó fẹ́ lo ọgbọ́n àyínípadà fún wọn ni ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ́ lẹ́nu apá kejì náà wọ́n ti dismiss wọn àwọn ìgbà kan náà jáde wọn náà di mùsùlùmí wọn ní àwọn fi disguise ni pé ọgbọ́n àyíníke náà lò èmi ò engage ẹ o ọlọ́run ló yọ wọ́n tán àti fún wọn lábẹ́rẹ́ wèrè torí bọ́n ṣe máa ń ṣe nù èmi ọ̀kan máa ń ṣe bẹ́ẹ̀ náà bẹ̀rùn secret wà ń bẹ̀rùn wọ́n ròyìn secret wà mẹ́ẹ̀rí alákọ̀ọ́kọ́ àǹtí tó kọ́kọ́ sọ̀rọ̀ tó jó lórí wọn tó ń sojú spray wọn àti ẹ̀jọ́ sísá lọ́dọ̀ tèmi torí ó dàbí pé wọ́n ṣẹ̀ sáré pa gbogbo pancake tán fi sójú wọ́n ṣẹ̀ sáré parẹ́ náà bọ́ síwájú kámẹ́rà ṣùgbọ́n àwa ìparí apá kan dápá kan sí ń bì nítorí àìfẹ́ kan yan obìnrin jẹ a máa dúró de apá kejì. òun náà lẹ́tí gbọ́ yẹn wá ṣe ni láàánú wípé àwọn obìnrin ẹ máa jára yín kulẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ni kò gbẹnu ẹ̀ sọ̀hún pé gbogbo ohun tójú bá rí kọ́lẹ̀ ẹnu ń sọ mo ni ẹ ṣe báyìí náà tán bẹ́ẹ̀ ṣe ṣe fún Nàtàṣà lọ́jọ́ sí rè irú society wo wa lè ìwọ̀ ọlọ́run níbi téèyàn ò ti lè sọ̀rọ̀ wípé nǹkan burúkú ni ẹ̀sùn burúkú ní ìlú òyìnbó ẹ̀sùn burúkú ni ẹni tí ẹ̀rí bá ká mọ́ kọ́nà láyé ẹ̀ kò ní dánwò mọ́ kò ní bọ́n dánwò mọ́ ẹ̀sùn burúkú ni ṣùgbọ́n gbogbo ẹ̀sùn gbogbo ẹran jíjẹ ni ní Nàìjíríà nílùú tó tiẹ̀ ti ń dáríjì ẹ̀tàn àwọn nílùú tó tiẹ̀ ti ń dáríjì ẹlẹ́ṣẹ̀ tó ti ń fìyà jẹ aláìṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ náà wọ́n ran kìíní mọ́. à ń bọ̀ lórí ọ̀rọ̀ tí àbíká ti ẹ̀ lọ́ọ̀bẹ̀ directly ó dá ẹjẹ́ lọ́ọ̀bẹ̀ directly ẹjẹ́ àkọ́kọ́ fi ìyẹn lórí ọ̀rọ̀ àwọn presidential pardon ẹjẹ́ àkọ́kọ́ fi ká tó lọ bí àṣírí tó tú ẹjẹ́ àfi ti Rufai Oseni ẹjẹ́ àfi bẹ̀rẹ̀ náà Rufai sọ dẹ́ndé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ẹ bá ń túlẹ̀ ẹ tú Rufai lẹ̀ ẹ fẹ́ sọ̀rọ̀ ó ń gùn. Criminals that our institutions fought hard to convict. Then President Tinubu, your next pardon, I have some names for you. You must pardon Lawrence Omajapo Anini. You must pardon Oyenusi, the criminal. You must pardon Shekau. Look at the joke Nigeria has become. I like to talk with empirical facts. Yes. Presidential pardon, offense committed, October 2025. Drugs, 29.2%. Unlawful mining, 24%. Homicide, 13.5%. Fraud and corruption, 12.3%. Hijacking, 5.3%. Firearms, 2.3%. Robbery and theft, 2.3%. Human trafficking, 1.8%. You see, at this rate, let's all go mad together. Because if we have now become a nation where we pardon criminals, presidential pardon, offense committed, October 2025. Drugs, 29.2%. Unlawful mining, 24%. Homicide, 13.5%. Fraud and corruption, 12.3%. Hijacking, 5.3%. Firearms, 2.3%. Robbery and theft, 2.3%. Human trafficking, 1.8%. You see, at this rate, let's all go mad together. Because if we have now become a nation where we pardon criminals that our institutions fought hard to convict, then President Tinubu, your next pardon, I have some names for you. You must pardon Lawrence Omajapo Anini. You must pardon Oyenusi, the criminal. You must pardon Shekau. Look at the joke Nigeria has become. You pardon all these people that perpetrated heinous crimes, then you now have to drag the name of Herbert Macaulay in it to make it look legitimate. You now have to drag some of our founding fathers in it to make it, after you pardon all the criminals. Look at Farouk Lawan. There was a sting operation where the state security agencies, they were the ones that baited him with the bribe, the marked notes. He pardoned him. So what nation do we have? What nation, I ask, do we have? But in the case of Nnamdi Kanu, people have been speaking. Some Igbo, top leaders came to Buhari last time to seek a peaceful resolution to the matter. No. Nnamdi Kanu is not being granted access to see doctors. That's why they never asked my pardon access to see doctors. But all of a sudden, we are seeing all of this pardon flying around. So what lessons do we want for children in the generations yet unborn? A woman, we take this to the story here, planned the attack for good measure, also lacerated the husband's body. You say you talk to the woman's family before you pass. So the husband family, they have nothing. How will the husband family feel today? And that's a right concept. See, the prerogative of mercy is expected that a president will be able to, dispense that prerogative reasonably. But as it is today, like somebody was saying today, I think we should be adding civil society so that we can circumvent the names brought forward. You see, our nation has just become a joke where anything happens. At this rate, we'll start pardoning certificate forgers.
if they will not even give themselves pardon already. So what kind of nation are we living in? What kind of generation do we want to give? What kind of country? Tí ì rí nǹkan kan a ti kìlọ̀ fún yín tó ẹ̀gbọ́n ni ẹni ẹnu wá rùn ẹni Sunday Igboho kàwé ọ̀pọ̀lọpọ̀ yín náà lórí station yín ẹ sọ̀rọ̀ sí Sunday Igboho ẹ sì gbèjà rẹ̀ tó bẹ́ẹ̀ ṣe ń gbèjà Kanu yìí ńgbà tọ́rọ̀ délẹ̀ tọ́rọ̀ kàn án kò kàwé kò mọ tí ń ṣe lẹ́ ń sọ káàkiri yín tẹ́ ẹ mọ tẹ́ ń ṣe tẹ́ ń dúró kí gbogbo ẹ̀ lójútùú ǹjẹ́ ẹ dúró pẹ́ o tóra ti sọ pé ẹni bá dúró tó ń wo ìṣẹ́jú akànni yóò pọ́n létí omi òun gangan lọ̀rọ̀ yín torí ẹ kàn kàwé ọ̀pọ̀lọpọ̀ yín pátápátá kì í ṣe Rufai gangan nìkan ni mò ń bá wí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Nàìjíríà wọ́n kàwé wọn ọ̀kọ́gbọ́n ìwé tán kà náà fi ń jiyàn láàrin ara wọn ìwé tán kà ìyẹn tún ti lọ ní ìsìn wọn ti ń jiyàn kan ní òótọ́ àwọn kan ní tó bá já wọn náà pardon ṣé wọ́n mọ̀ sọ̀rọ̀ àwọn kan ní kò tọ́ mo ní ẹ mọ̀ pardon ara yín lọ ẹ fi pardon yẹn ẹ fi ṣera yín àwọn ọmọ wò yín ràn tí wàá dayọ̀ nǹkan kó sá ṣẹlẹ̀ táwọn ò fi rọ́nà lọ mò ń sọ́pá àfihàn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́. ó rẹ káàbọ̀ padà sáré lómi nǹkan tó fẹ́ sọ̀rọ̀ ká tó mẹ́nu lé àṣírí tó tú o lórí arábìnrin tán ló pa ọkọ rẹ̀ tíjọba túlẹ̀. ààrẹ lómi àyá Peter bá ń tẹ́tí Peter náà sí tá a bá dé káwá mẹ́nu léròyìn ẹ má bínú pápá ni. So, my country people, President Tinubu, in exercising his presidential powers to grant pardon to any convicted criminal or offender, don't grant presidential pardon to about 170-something convicted criminals and other ex-convicts. According to data where they are available, drug-related offenses make up about 40% of the total people where they release. Illegal mining about 30%. Violent crimes and other capital offenses about 25%, including homicide, kidnapping, firearms possession, and many other offenses or crimes where they listed, where they don't free among these people. According to Ogabayo Ononuga, one of President Tinubu's spokesperson, he said the president released these people based on information available to him. Say some of them don't prove, say they don't repent, they don't show remorse. Some don't go school, National Open University while they prison, they don't acquire other skills. Some due to old age. Now the president won't decide, say yes, these particular people, they deserve in pardon. Some of the people were there amongst them. Now this lady Mariam Sanda, who was convicted of her husband, former PDP national chairman's son. Also Honorable Farouk, one politician who was convicted, you remember. And according to report, they say one convicted kidnapper from Kokori community, who allegedly was involved in the kidnapping of senior advocate of Nigeria, Mike Ozokome. In fact, from video where they online, they say as he go in community yesterday night, as they released them, community people come out to come welcome them. They hail them as he don't come back from prison. They came out to welcome their hero. So me, I not come to tell you whether it is right or it is wrong. The president has powers to grant amnesty to anybody where he decide. And since President Tinubu don't look around, he decides say these particular people they deserve in pardon. The reason why he released them is best known to him. So some criminals are good enough to be released, while some offenders should die in jail. Now so we they run them for Nigeria. As it is today now, the people where me are the pity now people like them Lawrence Anini, them Oyenusi, where they no get patience, they go quick die. Because if to say they get patience, wait small. Turn by turn, if I reach them, therefore pardon them. Therefore even go get degree or go to law school, they call them to bar. They can become judges to begin to free other offenders. Because now so Nigeria is like Z-word. It's extraordinary every day. It is a criminality and corruption Armageddon. The more you look, the less you see. So congratulations, sir. Congratulations, Your Excellency. Ora Peter Okare emoja àgbà time ẹ jẹ́ wá lọ síbi àṣírí tó tú o níbi tá a ti gbọ́ wípé arábìnrin tó pa ọkọ rẹ̀ Bíyámínú Bello lọkọ rẹ̀ ń jẹ́ tí ìjọba jáde tán sọ wí tán justify ìdí tí àwọn fi fún ní pardon, presidential pardon. Ó mà ṣe o wọ́n láwọn ẹbí ẹ gbọ́ bó ni obìnrin ó ṣe pa ọkọ ẹ wá jáde ẹ wá tú obìnrin yẹn lẹ̀ lẹ́yìn ìgbà tó ti pa ọkọ rẹ̀ tán ẹ wá ní àwọn ẹbí rẹ̀ tó bá sọ bẹ́ẹ̀ létí tí ẹbí wo lẹ́rù pé ó sọ fún ìjọba pé àwọn òṣèjọ́ mọ́ ṣé bẹ́ẹ̀ bí ọkọ ni tán pa èèyàn rẹ̀ èèyàn lẹ́rù pé òun ló sọ fún ìjọba ẹbí ìyàwó kò sáàlì wá sọ fún yín pé kẹ́ ẹ tú ọmọ òun lẹ̀ ẹgbọ́n so make sense obìnrin tó pààyàn ẹbí rẹ̀ ni ó wà á sọ fún yín ẹ wá fi ẹbí ṣe excuse ẹbí ìtawá ni wọ́n fi ṣe excuse yẹn ẹbí ọkọ ni ẹbí ọkọ ló lè ní àwọn ti yááfì nítorí ọmọ bó sì ṣe gbé kalẹ̀ náà nù àwọn ẹbí ọkọ ti jáde o wọ́n ní kọ́ mọ́ pààrọ̀ ojúkòròjú máa wọ́n ní rọ́ ní wọ́n lọ́wọ́ ọba ṣé jẹ́ǹtì ní arábìnrin yẹn fún ìjọba ni àbí kí ló ṣẹlẹ̀ mo kàn ń oríṣiríṣi ṣùgbọ́n ẹjẹ́ àkáǹtì ìdílé ọkọ sọ wọ́n ní the family of the late Bíyámínú Bello has condemned in totality the presidential pardon granted to his wife Mariam Sanda, who was convicted and sentenced to ikú pé ẹ fokùn sí lọ́rùn nítorí ó pààyàn ni. Wọ́n ní they described the move as the worst
possible injustice any family could be made to go through. Wọ́n ní bí ìgbà tí wọ́n tún pa àwọn ni wọ́n ní eléyìí tí Sanders ṣe fọ́kọ rẹ̀ ṣe bí ó fi ọ̀bẹ gún ọkọ rẹ̀ tó fi kú ni. Wọ́n lé léyìí tíjọba wa ń ṣe yìí bí ìgbà tó jẹ́ wípé wọ́n gbé àwọn láàyè lóòyẹ̀ wọ́n sì rí àwọn bọ̀lẹ̀. Pé ó tún wá jẹ́ kí ikú Bílíámínù kó tún kan àwọn lára gógó pé wọ́n kan àwọn níbi tó ti ń dùn àwọn. In a statement on Monday, Dr. Bello Mohammed, on behalf of the family, said the decision by President Bola Tinubu to include Sanda among the 175 inmates recently pardoned under the prerogative of mercy principle had reopened painful wounds that had barely healed. Wọ́n ní egbò àdáàjìná tí ò tí ì sàn, tí ò tí ì pàdé, ẹ̀tún wá fọ̀bẹ̀ gún. Ó tún tún pọ́n ìpọ́n mi tún tú jáde fresh ìpọ́n. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe àwọn nìyẹn. Wọ́n ní ojú ò lè fẹ́ kí àwọn ọmọ rẹ̀ máa fi wò yín. Ṣùgbọ́n àyà ní ọ̀gá mi ẹ̀mẹ́nu kó ń bẹ́ẹ̀ ẹ fi tọrọ àwọn ọmọ lẹ́tà tẹ́bí pé ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ o twist mi tún ti ṣẹlẹ̀ mọ́ láàyà jẹ́ nǹka ilé ìdílẹ̀. Àyà ní rárá kí n mọ́ kàdélẹ̀ àní update ti wà mo ní láì ṣe wípé àwọn upgrade computer system. Kí ló dé eléyìí ti yájú. Àyà ní ọ̀gá mi ṣe fẹ́ gbóòtọ́. Bàbá Bílíámínù tó kú bàbá ọkọ ó ti jáde ó ti lóun fọwọ́ sí òun fẹsẹ̀ sí mo ní pápápá ta ló àrẹ́ǹjì ẹ̀ ó lóun ọ̀bọ̀yá àrẹ́ǹjì ni o orin Fẹlá àrẹ́ǹjì máa sì tà sí o. Níbi tí gbogbo àwọn ẹbí tán ti pawọ́pọ̀ pé káwọn bá ìjọba wí pé àwọn ò lọ́wọ́ sí àwọn ọmọgbà tí ẹ sọ pé àwọn làwọn sọ wípé kẹ́ ẹ túlẹ̀ o, ṣùgbọ́n bàbá ẹ̀ńtán pa bàbá ọkọ ó ti jáde. Wọ́n sì ń bí léèrè wípé sóun ló rán àwọn ẹbí tán fi ń sọ gbogbo tán ń sọ jáde àti wípé kí ló fà á tó jẹ́ pé nídàá ẹ̀ tún wá ń sáré ṣe interview fún bàbá wa ẹ̀ńtán pa kẹ́ ẹ lè justify ìgbésẹ̀ yín presidential pardon. Nigeria is a game of the mafias. Wo tó bá kó sí wọn láàrin wọn ò fi ọta géèmù ẹ̀mí rẹ̀ ò wúlò lọ́dọ̀ wọn. Ìwọ ni kọ́ ọmọ gbé ẹ̀mí rẹ̀ lẹ́ẹ̀kan fi ta géèmù o. Ọ̀gá mi ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá náà kíròyìn lè ní mí ní kẹ́ wá mẹ́nu létí tan mùsùlùmí ní wọ́n ń bú àwọn kìrìsìtẹ́nì lórí ìgbésẹ̀ tá ààrẹ gbé lórí presidential pardon. Don't have any problem with the family, rather anybody outside the family. And to me, I got this, as he told you, since 2020, up to date, we have a very good relationship with the whole family. So is that to say that you're disassociating yourself from that? The family member that said it was injustice yesterday? You cannot prevent anybody to say what is his mind. You can hold a child. You can take a horse to the river, but you cannot force it to drink the water. Right? What is there? Me, as I see it, I cannot prevent anybody in the family to say his views against this. But anybody who wants to say something is free to say. But to me, as the father, I'm able to let it. Who comes and knows me as the father. So I leave everything to God. That's all. Okay, thank you very much. Honestly, if you have followed his speech from the one even before the lower court judgment, he wrote a commissioner of police. He wrote to the attorney general that he was not the family was not interested in the court matter. He called the attention to discontinue the matter. But even myself, I didn't get to know about it until when after the judgment, they now say the note to the police, and even this, I feel that the matter happened to the matter. So I got to subject her. He now brought it on it. So, and after a few times, even during the rights temple, he wrote seeking for clemency. Ó dá ohun gbogbo ń tẹ́ rí ó fẹ́ jọ drama part 1 part 2 part 3 lójú tèmi àmọye part tí ó dé àmọye season tí ó gùn dé lẹ́yìn ìgbà tí ìjọba jáde tán grant ìkànnú àwọn táwọn èèyàn ń pariwo lé wọn lórí wípé kò yẹ kán grant ní pardon ìyẹn arábìnrin Sanda ó ní àwọn ìjọba náà tún lọ gbé ẹni ìjáde tán ṣe kíní fún àbí ìjọba mọ̀ sí eléyìí ó dáa ká mọ̀ sọ pé ìjọba mọ̀ sí owó yóò fi ẹsẹ̀ ara rẹ̀ rìn jáde
tó wá sọ wípé àwọn làwọn dáríjìn ẹbí gbogbo ń tẹ́bí ń sọ òun ni bàbá wọ́n sì ní ẹgbẹ́ PDP sì ni bàbá ìwà o wọ́n ló ní chairman wọn PDP tẹ́lẹ̀ gbogbo PDP ó dáa lọ́rọ̀ kan bàbá sá ti jáde o bàbá tó bí ọmọ rẹ̀ àríyá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bóyá ìyá ò gbà bóyá ìyá gbà kì í ṣàṣe bàbá nìkan ló dá ọmọ bí ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí bàbá yìí èpè kàbìtì náà ń fi ránṣẹ́ pé ìkà ní ọ́ àwọn kan sì ní kí ìṣèkà wọ́n ní ògbà kádàrá ni wípé nígbà tọ́mọ rẹ̀ ti kú pé kò fẹ́ foró yaró ló ṣe ní kan tú ìyàwó ọmọ tó pa ọmọ rẹ̀ lẹ̀ kódà kò ní í ṣẹlẹ̀ sáwà o ẹ jẹ́ á kọ́ntínú toró fẹ́ jọ pé wọ́n arẹ́njí eléyìí lójú tèmi ni. ọ̀gá mi kílẹ̀ náà mùsùlùmí ń sọ nípa ọ̀rọ̀ yìí. ṣùgbọ́n mùsùlùmí kan wá ní àwa kìrìsìtẹ́nì tá à ń sọ pé a nífẹ̀ẹ́ sí nǹkan ṣe pé ṣe bí jésù wa náà ní ohun gbogbo èèyàn lòún dáríjìn mo ní ẹ tún fẹ́ mọ́ ti rìlíjíọ́sì bọ ìṣèjọba ẹ ń bá gbóògùn olóró wọ sáúdí ní ìsìn lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ fún àyè oníjìhádìsì náà ní tó yẹ òye o tẹ́ ń sọ pé kí ló dé tá mẹ́nu kó ń bẹ̀ ṣé ẹ̀yin máa dáríjìyàn báwọn ẹ̀yin àwọn dáríjìyàn báwọn ẹ̀yin tó jẹ́ pé wọ́n jó kùránì lásán ó ní tẹ́ ẹ fojú kíní rí ẹ̀yin àwọn dáríjìyàn báwọn lọ́rọ̀ kan ẹ lọ Saudi ẹ lọ àwọn Arab country ẹ rí i pé wọ́n ṣe ń pa ẹ ń bá gbógun ló tàbí tó ṣe ẹ̀ṣẹ̀ ìpànìyàn ẹ rí i pé wọ́n fi kú wọ́n pa wọ́n ẹ wà àwọn kóòtù kíní lódì fún wa irú sọnù wo ni wọ́n fi ṣe é ní lọ́rọ̀ kan wọ́n ní to have Marian Sanders walk again freely bí ẹni pé ayé ló pa pé is the worst possible injustice any family could be made to go through for a loved one, the statement partly read. The family noted that Sanders, who was convicted by the FCT High Court on January 27, 2020 for the premeditated and cold-blooded ikú tó pa ọkọ rẹ̀, ó ló ti fi hàn gbangba pé no remorse even for a fleeting moment through the saga. Wọ́n ní tó ti ẹ̀wà báwọn nú jẹ́jù nìyẹn pé ó ń gapá ni pé ò mọ̀ọ́yàn pé bó pẹ́ títí akólòlò wọn pé bàbá pé àwọn tó ń fẹ̀yìntì wọn tó bá dé orí ìjọba pé òun gba clemency bó sì ti wá ṣẹlẹ̀ báyìí yànga ló ń fà wọ́n ṣe wọ́n ní kò wà remorseful ìṣẹ́jú kan báyìí láti ìgbà tó ti kọ́kọ́ rẹ̀. ṣùgbọ́n ẹ jẹ́ kó lórí ọ̀rọ̀ ìbò tó ṣe bẹ́ẹ̀ ló ṣèrè sáà àwọn náà sọ̀rọ̀ àwọn náà parẹ́ àwọn apá kan sọ̀rọ̀ àwọn apá kan parẹ́ ká tún wá mọ̀ wò bóyá ìyá tó bí ọmọ ó jáde wípé ẹjọ́ òun ò gbà o látò wá mọ̀ bóyá wọ́n ti fún bàbá ní nǹkan ni bóyá wọ́n ti ṣẹ́tù bàbá àbí bàbá kan jáde fínúfíndọ̀ jáde fúnra rẹ̀ pé òun dáríjìn òun yááfì ni wọ́n á ṣe ò Nàìjíríà ó dìpù ju bá a ṣe lérò lọ the more you look the less you see gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Peter ni. Supreme dájọ́ ní on the 27 October 27 2023 October something náà ni wọ́n wá grant ẹ̀ ní clemency pé tó ṣe dá àjàre mọ́dàn lóhùn bóò ní kí Supreme ó ṣe dárú ẹjọ́ yẹn fún ọ wọ́n tó gún yàn pa ọmọ dáadáa ni ọ ọmọ rẹ bí yán bọ́ sínú ayé olúwa rẹ kọ́ wa mọ̀ jẹ̀bàdùn lábẹ́ ìṣèjọba APC ẹ mọ́ wàá gbàgbé o gbogbo àwọn kọ́ńtírì tó ti fẹ̀sùn kan APC àti PDP tán ń pè wọ́n ló kọ insurgency tán ní agbésùmọ̀mí ní ẹgbẹ́ agbésùmọ̀mí wọ́n ń wò wọ́n o àdán wọn dorí kodò ó ń wò sí ẹyẹ wọn o tó bá tún gbé action míì bọ́lẹ̀ tó bá yá ó rọ gbogbo ìṣe iṣẹ́ lórí alábàáhùn báyìí a sì ń sọ̀rọ̀ pé pàṣípùtì kírísítẹ́nì lọ́wọ́lọ́wọ́ ẹ tún gbọ́nà ara yọ ẹ tún ṣe bẹ́bẹ́ ìṣe bẹ́bẹ́ abẹ́ ìṣèjọba bẹ́bẹ́lẹ̀ wà yìí mọ̀ jẹ́ ká jẹ ọ̀pọ̀ o mọ̀ jẹ́ ọ̀pọ̀ o bọ́ ọ bá dọ̀rọ̀ bá pa ọ́ sínú ẹ̀ṣẹ̀ ìwọ ló wọ ọ̀run àpáàdì o bàjẹ́ bá ronú pé wàdà kò tó kú ń lọ ọ̀run rere nù o àwọn òní jíṣẹ́ jìyà sí ọwọ́ rẹ o ṣùgbọ́n ìwọ ni mọ̀ jẹ́ kán pọ̀ ó jẹ́ kán pọ̀ ọ̀rẹ́ mi ṣàìpá rẹ gbogbo ọ̀nà tó o bá mọ̀ sọ́dọ̀ Ọlọ́run ní ọ̀tọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ní o wọ́n jẹ́ kán fẹ̀mí rẹ̀ rárẹ̀ o ní ìsìn bí ìgbà tán ń bú arákùnrin yẹn ni wípé òun ló jẹ̀bi nítorí gbogbo ohun tí Sanders tó fi ń ṣe yànga náà ni wípé self defence so ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ń bú òkú yẹn báyìí Nàìjíríà
ILD. Ẹ jẹ́ á kó ń bẹ̀ ká mọ́ pẹ́jú jàre, ó ṣe mí kàyéfì, kò ṣeé rò rárá. Ẹ jẹ́ á wá lọ sí inú ìrìn tí ó mọ̀ tẹ̀lé. Ẹ jẹ́ á dé Italy níbi tá a ti gbọ́ pé gas explosion ó pa ọ́físà ọlọ́pàá 3 o. Àkàtà wa ń bí lélẹ́yìí ti ṣẹlẹ̀. Wọ́n ní ọlọ́pàá 3 ló ti rí ikú wọn he o, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n sì farapa yànnàyànnà nínú ìjàmbá ìdúngbàmù gáàsì ní ilé kan nígbà tí àwọn firefighter lọ bẹ̀ àtàwọn ọlọ́pàá tó fẹ́ rí ìdóòlà ẹ̀mí àwọn èèyàn. Nǹkan kan bí sí ni wípé tí jàmbá tó bá ti gbọ́ àwọn ṣe program gbá mi tẹ́ mọ́ gbọ́ fa fún tó bá live program lórí mo mọ́ gé dànù nínú recorded program ni inú live program tí màá ní ẹdúró ẹjẹ́ kan kọjá o bí nǹkan bá ti ṣẹlẹ̀ báyẹn ẹ̀rọ ọlọ́pàá in fact gbogbo àwọn ọ́fíṣàsì wọn pátápátá ní different ẹ̀ka náà máa wá, kì í ṣe panápaná nìkan ló máa wà mẹ́, kì í ṣe panápaná nìkan. Wọ́n wá sọ wọ́n ní ibi tó ti fẹ́ dóòlà ẹ̀mí wọn ni àwọn 3 yẹn ti rí kú èèyàn. Wọ́n ní àwọn 2 a brother and a sister tí wọ́n ti ju ọmọ 60 ọdún lọ, wọ́n ní àwọn ni wọ́n arrest o wípé the 3rd family member òun sá lọ. Wọ́n ní wọ́n fẹ́ dáná sunlé. Wọ́n ní wọ́n ti kọ́kọ́ sọ wípé àwọn máa para àwọn sílé. Verona ló ti ṣẹlẹ̀. Wọ́n ní the explosion was triggered when the front door was opened during the overnight. Wọ́n ní ibi tí gáàsì ṣòro sí ibẹ̀ náà rè sí compartment ẹ̀lẹ́. Wọ́n sì sọ wọ́n láwọn ọlọ́pàá ti sọ wípé wọ́n ti gbìyànjú láti lé wọn kúrò nílùú nítorí pé wọ́n ti kọ́kọ́ dúnkùkù lajà dúnkòkò wípé àwọn máa blow ara wọn sọnù. Mo ní kó lè ṣẹyìn àwọn jihadisi. Ẹ̀rí kan nù picture tàbí hàn yìí. Ẹ̀rí pé ó mú kíní tá fi ń sáná ó mú lọ sí di gáàsì. Gbogbo gáàsì ṣe wọlé nù o. Ìmí ẹ̀ bá ń ta, ìmí lábẹ́ underground ibẹ̀ ló kíní gáàsì wà. Ìmí ìtàlẹ̀ ti bá tí ẹ̀ lè bí kíní prepaid meter, torí gáàsì yẹn náà wọ́n lo prepaid meter. Bí kíní prepaid meter lẹ́ẹ̀bà ìta ní mọ́ sábà wà tí ò sí èèyàn kankan tí ó rí ìkọlù. Ṣé rí lóyìnbó yìí ló dùn tètè parẹ́ jù lọ́jọ́ ogun bá dé. Ṣé rí àwọn ọ̀tá wọn tó ti wọnú wọn yẹn, wọ́n mọ ibi tán lè lọ. Example lélẹ̀, wọ́n mọ ibi tán lè lọ tí gbogbo ẹ̀ á parẹ́ torí àwọn ṣe gbogbo nǹkan létòlétò. Wọ́n sì believe pé nígbà tí ìṣe pé ọmọ wọn ṣeré káàkiri inú ilé, ọmọ yìí ṣeré káàkiri inú ilé, wọ́n ní parks tọmọ ti lọ mọ́ ṣeré, ẹ kò wọn lọ bẹ̀ ni. Ajá náà ní tiẹ̀, ẹran gbogbo ẹranko ọ̀sìn ló ní tiẹ̀, èèyàn àgbàlagbà ní tiẹ̀, ó yàtọ̀ sí tọmọdé. Ẹ kò wọn lọ bẹ̀ ni. Ibẹ̀ náà ti ń ṣeré, wọ́n yìí ṣeré gbogbo eré pátáwọ̀ mọ́ ṣe inú ilé tá mọ́ ba nǹkan jẹ́, tá mọ́ tọwọ́ bọ nǹkan. Mo mọ̀ afẹ́ tó rédíò 6 tí mo bàjẹ́ inú ilé àti gbogbo nǹkan tó kàn déédéé lọ wó polópo. Ọjọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ kẹ̀kẹ́ gùn, mo rè wó òpó kan lórun nà ní Mọ̀dákẹ́kẹ́, mo sá kúrò ńbẹ̀ ni. So lè rọ́mọdé kó kàn déédéé máa tọwọ́ bọ̀ tí òye ó tọwọ́ bọ̀ ń bí torí ewu yẹ aká. Ṣùgbọ́n wọ́n ní morals. Ẹ̀kan lè dírí wọn kan ba nǹkan jẹ́ torí wọ́n ti mọ̀ pé owó àwọn náà fi ṣe. Àwọn àdédé ba nǹkan jẹ́ kò possible. Ṣùgbọ́n tẹ́ rí àwọn oníjàgídíjàgan tán ti wọ àárín wọn, wọ́n mọ tán lè trigger kékeré tí ó sì dá wàhálà lẹ̀. Tẹ́ ẹ bá sì dé lùrú wọn tàbí tẹ́ ẹ dá Áfíríkà, ilé lásán gan à ń kọ́lé, ẹ̀rí bá ṣe mọ̀ fẹ́ǹsì gan ilé ni. Nítorí àgbára àgbẹ̀rí ara wa jẹ́, ànífẹ́ ara wa. Ó ń wò mí, ó máa ń yọjú lójú wíńdò, àìmọye ilé ń bì rẹ pé kò ní géètì tó súnmọ́ títì. Ẹ sì lè rí oníwàkuwà kan pé ó lè rọlulé ilé ògiri inú ilé súnmọ́ títì tí ò sí kíní. Wọ́n á lè díẹ̀ fún Áfíríkà àtàwọn Middle East. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ bóyá yóò kó àwọn náà lọ́gbọ́n torí tí àwọn oníjàdísì fẹ́ mọ́ dálẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Ẹ mọ́ kéèyàn sí mú kíní ìṣàdókòrè mọ́ fi fẹ́ lọ fi síbi tí gáàsì wà. Bí gáàsì yẹn ṣe máa ń wọnú ilé lẹ́rí yẹn o. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ o. Àwọn náà kọ̀gbọ́n torí bó ṣe ń ṣẹlẹ̀ ní Italy ló ń ṣẹlẹ̀ ní UK ló ń ṣẹlẹ̀ káàkiri Europe. Wọ́n ti gbà wọn ará bí láàyè gbogbo tí bí kìrìsìtẹ́nì kan tó bá lóun ṣe ìrere wọ́n ti fọ́n mú. Ṣùgbọ́n mùsùlùmí ní ìsìn nínú aeroplane wọ́n kírun
nínú aeroplane ní táìmù bá ti bọ̀ wọ́n á kírun láàrin ibi táwọn èèyàn gbà kọjá tán fi ń wọnú síìtì wọn. Mo rí fọ́nrán ẹ̀ báyìí mo ní kì í tún ṣètàlẹ́ tí ń ṣe mọ́ kì í sojú títì. Ó mà ṣe o, ẹ jẹ́ kó ń bẹ́ o. Ká tó wá lọ sọ́dọ̀ àwọn wọ́n pa kìrìsìtẹ́nì wọ́n pa kìrìsìtẹ́nì àpẹ̀ díẹ̀ mbẹ́ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ àjọ ASUU níbi tí wọ́n ti ganu sí máìkì wípé ìjọba pé ẹ̀kan ń pariwo lásán ni o kò sí nǹkan kan tẹ́ fà wọ́n ṣe o. Wọ́n wọlé tẹ́hàn alẹ̀ wípé báwọn bá ṣiṣẹ́ ẹ̀ ní san sálárì wọ́n ní òfúùtù fẹ́ tẹ̀ ni kí lófin sọ nípa unionism. Ẹ kọ́kọ́ bá ń tẹ ohun bàbá yìí sí ká tó lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà. Thank you very much. Now, remember, the payment made, there is still a balance of about 3 months and a half that is yet to be attended to. It's part of the demands that I understand the ASUU is demanding. And so if there is anything that has to do with that, the most important is to work towards settling the outstanding. But we need to make it clear that government owns the institution. And ASUU, as a body, knows that they are out to satisfy the needs and yearning of Nigerians by attending to their own obligation as lecturers of the university. When we talk about resolving issues has to do with transparency. To start with, what were the agreed demands? Are those agreed demands known to the parties involved? Yes. Now, has there been any effort towards resolving some of these issues? Yes. Then the issues resolved need to be glaring and need to be open. I'm quite sure there are issues left and right that has to do with some other expectation which has not been attended to. But whatever government has done, government will also make it open, transparent, and for all to see. But also as a body or as an organization, it equally has its own demand or met demand. So whatever government has done, they needed to also reckon with it. So whatever is left with, then let that be addressed, because we are talking about resolving issues. And part of the demands here is the non-payment of outstanding of 3 months that I have salaries that have not been attended to. So if there is anything that government has done in that area, let the indices or the justification be provided so that Nigerians can confirm that that has been done. Ó náà lẹ ti gbọ́ o, wọ́n ní kí ìjọba náà kan wà transparent, kan sọ tán ṣe fáwọn. Kì í ṣe pé àwọn fẹ́ dédé grant activities universities. Kì kò wọ àwọn kan náà mọ̀ strike, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀tọ̀ fáwọn ìfìyà jẹ àwọn. Ibẹ̀ ni bàbá Fálànà ti dá sí pé alágàbàgebè níjọba lórí ọ̀rọ̀ ẹgbẹ́ unionism pé tó fi sọ rèé wọn ní kẹ́ ẹ há union lọ́rùn bẹ́ẹ̀ bá fìyà jẹ wọ́n agbára union ní láti ṣe ìfẹ̀hónúhàn tàbí láti strike wọ́n sì ti gbọ́dọ̀ bá yín dúnàdúrà ṣé n tẹ́ wá ń sọ fáwọn Nàìjíríà ní ìsinmi pé ASUU ló jẹ̀bi pé wọ́n bá yín dúnàdúrà pé kó bá ẹ̀pẹ́ gbéra yín délé ẹjọ́ ni o àwọn èèyàn bá ní bàbá Fálànà tá lẹ̀ ń gbèsè lẹ́yìn ṣé ASUU ni àbí Pengassan àbí Nupeng ẹjẹ́ kan fẹ̀nù ara wọn dáhùn bàbá ẹ bá gbóhùn sókè yọ yẹn àti ìrètí yín. I'm worried at the hypocrisy of the federal government. Under the law, under the Trade Union Act, and this law was not written by Pengassan or Nupeng, unionization is allowed by law. Under the Constitution, Section 40, freedom of association. In fact, I say, including political parties, trade unions, and other associations. So trade union is specifically mentioned. Nigeria also on its own, without any harassment from anybody, ratified Articles 87 and 98 of the ILO conventions, which allow trade union, unionization, as well as bargaining, collective bargaining. So to that extent, Nigeria cannot, the government cannot be held to say that, oh, Pengassan or Nupeng, you are going out of your way by asking for unionization. The entire strike, the 2 strikes were avoidable. If the Dangote Group had recognized that under the law, you cannot negotiate unionization, trade unionization. If the government had moved in speedily, as soon as the notice was given, you have security report. What's going on there? But for the intervention of the State Security Service and the office of the NSA, the strikes will have been more paralytic. They were. Now, the government is empowered, it's allowed, it's required by law to apprehend industrial actions so that you can have peace in the society. But when you allow workers to go on strike over matters that have been settled since the colonial days, workers fought to have unionization. In fact, the first trade union in Nigeria was born in 1912, before the amalgamation of 2014. So it's too late in the day to say, oh, we're not going to allow union anywhere. So for the people in Abuja to be accusing trade unions who are asking to enjoy their rights under the Constitution and the...
ó rẹ̀ káàbọ̀ padà ká tó wá lọ sí di ìròyìn tá a fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ irọ́ ilé láàfin tí ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ òyìnbó yìí òyìnbó ẹjẹ́ àpèlé ìbò torí aláwọ̀ funfun ni torí ibi ṣe ń sọ òyìnbó gan nígbà tó ń sọ òyìnbó kò jọ òyìnbó létí tèmi ṣùgbọ́n aláwọ̀ funfun sáà ni ó ní láti di ọmọ onílùú ìyẹn citizen ní Nàìjíríà pé ọdún 15 náà fóun o àti pé ó ní láti gbọ́ èdè ìbílẹ̀ kan nínú gbogbo èdè bẹ́ẹ̀ náà ni ó ní sùúrù ọlọ́jọ́ gígùn bẹ́ẹ̀ náà ni yóò ná lówó ó tún nára lórí ìgbésẹ̀ yìí pé pápánbárí rẹ̀ wá ní wípé ààrẹ Nàìjíríà nìkan ló lẹ́tọ̀ọ́ láti tọwọ́ bọ ìwé ìdọ́mọ onílùú rẹ̀ ìsọdọmọ onílùú pé ààrẹ nìkan ló ní prerogative láti tọwọ́ bọ̀ láti gbà bóyá àwọn ó sọdọmọ onílùú àbáwọn ò ní sọdọmọ onílùú pé àwa ń yọ pé ṣe bá ń lọ ìlú mi láàrin 5 years pàápàá jùlọ tó bá fẹ́ ọmọ onílùú bẹ̀ ó ti dọmọ onílùú ìwọ náà ó ti máa ṣe bí tiwọn kó o tiẹ̀ ó gbédè wọn náà kò sórílẹ̀-èdè tó fẹ́ dọmọ onílùú wọn tó ní gbédè wọn o náà ọmọ Nàìjíríà kan bá tú sórí àgbàgbé wọn ní Nàìjíríà àwọn ìná ni wọ́n ti fẹ́ ló ti ń wọ̀ kó dọmọ onílùú náà àwọn náà ń ṣe gíragíra pé náà ń ṣe bí tòótọ́ 15 years ẹgbọ́n Nàìjíríà ṣe lóòótọ́ ni náà ọmọ Nàìjíríà bá ní kó mú passport ẹ̀ wá kó wá gbà tàwọn exchange rate kò high rárá páàmù ó gba passport ẹ̀ ní ìsìn yóò dùn máwọn àwọn ò fún ní tàwọn àwọn ò fi ṣe exchange pé tí ìlú bá wà tí ń ṣerú ẹ̀ àwọn ṣetán láti exchange pálẹ̀ àwọn ọmọ yìí rẹ̀ mo ní tẹ́ ẹ̀ mọ yìí làwọn ará àta lọ́mọ̀fẹ́ wá gbà lọ́wọ́ yín yìí o wọ́n ní kò rò dáadáa o wọ́n ní eléyìí tó ń complain pé 15 years bó ti yé ó ti pẹ́ jù pé Nàìjíríà mọ̀ fún ní time kò fi rò ní o kó mọ̀ tẹ̀sẹ̀ rẹ̀ bọ́ kó mọ̀ wá tọwọ́ bọ́ sọ̀lọ̀ fún rárá rẹ̀ ọmọ Nàìjíríà fún lésì pé wọ́n mọ̀ fún time ni o pé 15 years náà fún yẹn kì í ṣe pé bóyá importance kankan wà ń bẹ o pé ṣùgbọ́n rò dáadáa o mo ní o dáa lọ́rọ̀ kan ẹ̀gbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ lóye ń parẹ̀ sí 15 years ní lóòótọ́ làyà bá ta mí lólobó wípé ọ̀gá mi abẹ́rẹ́ pálábùsì Nàìjíríà àtijọba àtàwọn ọmọ ọbẹ̀ mo ní kí ló dé ó ní ṣe bí Kẹ́mi gbégbèsẹ̀ kan láìpẹ́ yìí tó sọ wípé táwọn tí ẹgbẹ́ òun conservative tán bá dórí ìjọba pé òun ó fi lé ọdún tán mọ̀ gbà tán fi lè mọ̀ apply for citizenship nígbà tí mo sì kà mú rí pé 5 years ní UK pé ṣùgbọ́n àwọn ó sọ di 10 years àbí mọ́ pé wọ́n bú Kẹ́mi ńgbà náà wọ́n sọ̀rọ̀ sí wọ́n bú gan-an pé kí ló dé tán ranjú mọ́ ìlú onílùú Kẹ́mi UK lòun ṣiṣẹ́ fún UK lòun claim kò bá yín wí ẹ̀yin gan kò dárúkọ yín kì í ṣe ẹnìkan ló dárúkọ ṣé Nàìjíríà nìkan ló lọ ń ṣe kíní bẹ́ẹ̀ ni àṣẹ ti Nàìjíríà gan àṣẹ 15 years ni àṣẹ 15 years ni àwọn ìlú míì wá fẹ́ gbé tí wọn sókè ẹ̀ ń pariwo mọ́ Kẹ́mi pé kí ni Kẹ́mi ṣe fún yín pé alábòsí ni mo ní àyàfi wọn lẹ̀ mọ́ dà sọ́rọ̀ wọn mọ́ pé wọn lálábòsí ó lè pè wọn ní alábòsí ó yàtọ̀ síra wọn abẹ́ẹ̀rí ṣùgbọ́n àwọn èèyàn wá ní àwọn ọmọ pé wọ́n pọ́n Nàìjíríà náà lè tó yòó mo ní alára ní gbáraga wọn ní pọ́nra wọn lékẹ̀ ṣùgbọ́n èmi ò mọ̀ títí dìda yìí ò ṣe lóòótọ́ ni wọn ò tí believe for 15 years ní gbogbo Europe ń bí gan èyí tó pẹ́ jù ń bí ní 10 years ní Europe ń bí ìrìn rẹ náà sì rè kì í ṣe pé bóyá o fẹ́ ọmọ nílùú o pé bóyá o kì í ṣe pé bóyá ọmọ fọ́mọ nílùú o pé bóyá o wọlé wá ṣiṣẹ́ o sì ti lẹ́sẹ̀ ńlẹ̀ o ń san táàkì o ń ṣe kínní ìyún o lò 10 years pé bóyá o ṣàtìpó alátìpó gan wọn òròpó tó 10 years ṣùgbọ́n pé o fẹ́ èèyàn níbí o fẹ́ ọmọ onílùú 5 years ni kò tí ẹ̀ lè tó 5 years ẹ̀yìn 2 years tí ẹ ti fẹ́ ra wà lórí ọ̀fẹ́ àti apply application rẹ wá lè tó 2 years kò tó jáde o ṣùgbọ́n lẹ́yìn 2 years tó ti fọ́mọ onílùú ni wà lórí ọ̀fẹ́ àti apply bí tó fọ́mọ onílùú gidi gangan ni o lórí ọ̀fẹ́ àti apply bí ó easy gan bí ju Nàìjíríà lónìí o àmọ́ yìí o Ọlọ́run ọba àmọ́ yìí kọ́lọ́ mọ́ dá padà sí ẹsẹ̀ àárọ̀ wa
tá a bá lórí ọ̀fẹ́ tá a bá lè reverse tá a think back struggle kó o tó gba visa àbí kó o tó gba gbogbo ohun tó gbà tó fi wọlé bóyá green card ni wọ́n gbà wọlé bóyá gbogbo ohun tó bóyá permit ni bóyá gbogbo ohun tó gbà wọlé ó rántí àdúrà tó gbà ó rántí bó ṣe ń gbà wẹ̀ ó rántí báyà rẹ̀ ṣe ń ṣe kì wọ́n dúpẹ́ mọ́ fayọ̀ fọ́wọ́. Aya ní ọ̀gá mi sóun lè sọ sí i mo ní àyà kí ló tó fẹ́ sọ ó ní ọ̀gá mi ẹ jẹ́ kó ń sọ̀rọ̀ mo ní ó dáa nsọ ńlẹ̀ ó ní àwọn pásítọ̀ wòlíì aládàmọ̀dì ó lòun fẹ́ báwí kán tètè wá lọ gbọ́ sétí báyìí ó nítorí òun máa ń gbọ́ tán kan máa ń gbàdúrà wípé wọ́n máa ń kàánú àwọn aráàlú èbò pé ó ti wà nílùú òyìnbó for 10 years ó ti wà ń bẹ̀ for 15 years for 20 years kò rí ìwé ìgbélùgbà kò tí ì dánmọ nílùú pé ègún ló ń jà á pé kán stop ṣe bẹ́ẹ̀ kán ṣe sọ bẹ́ẹ̀ mọ́ processing ní gbogbo nǹkan kì í sọ̀rọ̀ ègún kankan nílùú òyìnbó mo ní àyè àwọn tẹ́gùn ń jà ègún wọn ń jẹ lómìn náà ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í sọ̀rọ̀ ègún religious ló mú wọn tán fi ń pariwo ègún pé tí aráàlú òyìnbó bá wá Nàìjíríà tó sì gbọ́dọ̀ spend 15 years ṣé wọ́n lè fàdúrà dínkù fún mo ní kò ṣeé ṣe 15 years náà ni ó lò ó ní bọ́rọ̀ lóyìnbó náà ṣe jẹ́ nìyẹn ó náà létò ó kàn lé déédéé kódà kó kẹ́sẹ̀ rẹ ọmọ ti rìnlẹ̀ kọ́ ọmọ ní o ti lò fún 5 years nílùú òyìnbó ọwọ́ à ń retí kan fi kinní lọ citizenship kò ṣeé ṣe irọ́ ni òun láti ní status òun láti fẹsẹ̀ múlẹ̀ dáadáa ó níṣẹ́ gidi ó ní fixed contract ó tán pè sponsorship ní UK ní òmòrúkọ tán pè ní USA ó sì gbọ́dọ̀ jẹ́ independent ó gbọ́dọ̀ jẹ́ dependent in fact níbi tó tún lè dé ọ̀gá mi bó o bá ní ìyá ń lo òyìnbó tó ti yọ tàbí tó o ní òbí tó ti dàgbà tí ò lè ṣiṣẹ́ mọ́ pé yóò le fún láti invite rẹ ó lè mọ́ lè invite rẹ kódà kò jẹ́ citizen mo ní kí ló dé àyà ó ní nítorí pé kò ṣiṣẹ́ tó yẹ pé bóyá owó ìrànwọ́ ìjọba nígbà tàbí kó jẹ́ wípé independent ni lọ́dọ̀ ọmọ rẹ̀ míì tó jẹ́ bí ẹ̀gbọ́n tiẹ̀ tàbá àbúrò tiẹ̀ tó wà ń lo òyìnbó ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ló ń bọ́ ìyá rẹ̀ pé ìyá rẹ̀ ò lè gbé ọ wọlé mo ní àyà ibo ló ti kà ó ní ọ̀gá mi sẹ́yìn náà wà ń dìbọn bí ẹni pẹ́ mọ̀ ni pé ọmọràn bí ní Ọ̀yọ́ ní ẹ̀yìn náà mọ gbogbo kìíní. ẹ jẹ́ kó ń bẹ́ ilé táwọn fi ká ní gbogbo ròyìn lẹ̀ lónìí òun gangan ní bàbá ròyìn o wọ́n ní USA ló dá wàhálà agbésùnmọ̀mí sílẹ̀ láfíríkà àwọn náà ló dẹ̀ máa wá bọ́ ṣe máa kógùjá lórí ẹ̀tàn máa wá pààrẹ̀ eléyìí ní ìdáhùn tí Reno Omokri níbi tó ti sẹnu sọ́ọ́sọ́ bí ìgbálẹ̀ tó fi ń fèsì fún mayor Texas tó wá ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó sì jáde sọ̀rọ̀ lórí agbágbé láti gbéná kojú ìjọba Nàìjíríà pé alábòsí níjọba yìí pé ẹ fẹ́ owó ìrànwọ́ láti ọwọ́ Amẹ́ríkà ṣùgbọ́n ẹ fẹ́ kí Amẹ́ríkà dá sí ọ̀rọ̀ Boko Haram ẹ láwọn làwọn dá lẹ́yìn lẹ́ẹ̀jẹ̀ kàn dá sí béèrè lọ́wọ́ ìjọba yìí ǹjẹ́ wo ti ẹ̀wà náà ìjọba sá tó wá ń gbẹnu ń sọ̀rọ̀ wọ́n mọ̀ fẹ́ díga ìkan ní gómìnà Texas náà torí ìkan náà àwọn mayor wọn ní Texas ló ń sọ̀rọ̀ yìí Nàìjíríà ló sì wà wọ́n sẹ̀mọ́ pèpàdé sí báwọn ilé ìgbìmọ̀ aṣòfin Nàìjíríà ṣe ń pèpàdé pé ẹ jẹ́ ká gbéyẹ̀wò bóyá ká lọ sí Amẹ́ríkà àwọn ò pèpàdé sí kẹ́ẹ̀tó if mama refuse to go to the mountain will come to mama ntàn fi ṣe nù pé àwọn ń bọ̀ wá báyìí odidi mayor wọn ló wá tó sì jẹ́ pé gómìnà wọn ní Texas náà ó gbèsè Ted Cruz lẹ́yìn báyìí ni àtàwọn ọmọ iléègbèmọ̀ asòfin yòókù wípé wọ́n fi àná mo wo program kan lórí Fox lánàá gbogbo bọ́n ṣe tó gbogbo àwọn kìíní ẹ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀ sí Nàìjíríà wọ́n mú kékeré o ìjọba Nàìjíríà náà sì ti wá rí pé ó kọjá ọ̀rọ̀ ẹnu buhala náà jáde lánàá ń lẹ́nu blabla ẹgbẹ́ ipob náà báńkì ẹ̀ náà ṣe research yẹn ní Ted Cruz ń lò ó tanra rẹ̀ ṣé eléyìí tó wá nísìnyí tó ní òun ṣe fíìmù lórí ọ̀rọ̀ yìí ó sojú òun ìkan náà mẹ́yọ̀ wọn ó wà Nàìjíríà nílé iṣẹ́ Arise TV àgbébọ̀ ní ìsìn ẹ̀rọ gbọ̀rọ̀ tán sọ ẹ wà á gbé kẹgbẹ́ ti ọ̀gbẹ́ni tó rò pọ̀ mọ́rọ̀ sọ Reno Omokri ó ti kó bára rẹ̀ torí ó ti fẹ̀sùn kan Amẹ́ríkà ó sì kó mẹ́rin jáde pé bó lọ̀rọ̀ Libya ohun tó sọ ó jánà ṣùgbọ́n kò lẹ́rìí mo máa ń sọ fún yín pé ó láwọn fact ṣùgbọ́n kì í sórí òtítọ́ làwọn fact ẹ̀ wà ìjọba Amẹ́ríkà àti kílókọ rẹ̀ àti Libya tí Gaddafi wà tẹ́lẹ̀
kí ló kan Nàìjíríà pẹ̀lú wọn ẹlẹ́wọ̀n náà pa olóhùn náà pa oláwọn náà pa Gaddafi ó ní ká ní wọn pa Gaddafi ni kò ní sí pé proliferation of arms láti Libya ṣé ìjọba Amẹ́ríkà ló ní kẹ́yìn mọ́ mú bọ́dà yín dáadáa yín nìkan lẹ́wà láfíríkà ni ṣé yín nìkan lẹ́wà láfíríkà ó sì wá jọ́dọ̀ yín náà ń bọ̀ ṣé ìjọba Amẹ́ríkà ló ní kẹ́yìn mọ́ mú bọ́dà yín dáadáa wọ́n bá ṣe ìlú kan báṣubàṣu ènìyàn ti ń ṣe ìlú kan báṣubàṣu kí ló kàn án tí ẹ̀yin ò ṣe mú bọ́dà yín dáadáa kí ní Amẹ́ríkà fi kàn kí ṣé Libya ló ń dáàbò bo Nàìjíríà tẹ́lẹ̀ Reno ní ìrònú ó sì ti sọ̀rọ̀ tán ń rò rán gbogbo ohun tó sọ ó fẹ́ kó bá ààrẹ Tinubu náà nú ọ̀rọ̀ rẹ̀ pé ààrẹ Tinubu ní káwọn mọ́ máì di Trump wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n bó tún ṣe wá sọ àkóbá ni ó jẹ́ ẹjẹ́ àgbọ̀ lẹ́nu àmì ìjẹ́ kọ́kọ́ bá ń tẹ́tí Reno Omokri ká tó wá gbọ́ èsì tí arákùnrin yẹn dá a mọ̀ sí àlàyé sí láàrin ẹ bá ń tẹ́sí pápá àròjọ mùsùlùkùn. Well, when Senator Ted Cruz began this tale about a Christian genocide, and Gregory Abbott, the governor of Texas, followed along with Congressman Moore, I felt it was my patriotic duty to reach out to the Republican Party and officials who have a desire to know the truth. And so I was able to get Mayor Mike Arnold, a Republican elected mayor from the state of Texas, who is personally friends with Senator Ted Cruz and Gregory Abbott, and also an associate with President Trump. And I invited him over to Nigeria for fact-finding. Not just him, I invited also a filmmaker. I wanted them to see for themselves, because Senator Ted Cruz, a lot of people in Nigeria think he doesn't mean well, but I think he means well. But the thing is, he doesn't have the right information. He's never been to Nigeria, and Congressman Moore hasn't been to Nigeria. So I invited these two gentlemen here, and before they came, they briefed Senator Ted Cruz and Congressman Chip Roy, and they're here. Now, they've met with the leaders of the Christian Association of Nigeria. They've just met with the chairman. They've also met with the leaders of the JNI, that's the Jamaatul Nasr al-Islam. For those who don't speak Arabic, that's just the Society for the Support of Islam. So they've met with them. They've been to IDP camps. They've seen the situation there. This whole idea of a Christian genocide in Nigeria is ludicrous. Yes, there are killings of Christians in Nigeria, and anybody who denies that will be, frankly, a dishonest person. But then, there are also killings going on in the Muslim arena. I mean, I hate to say this, but only recently we had killings at a mosque in Katsina. We had killings at another mosque in Zamfara. And if you have these terrorists go to a state like Benue and they hit people there, obviously, most of the victims will be Christians. Why? Because Benue is a Christian-dominated state. If they hit in Zamfara, most of the victims will be Muslims. So there's no Christian genocide, and to prove it, I've invited these gentlemen for fact. Well, since 2019, this is my 6th time in Nigeria since then. It's been entirely focused on understanding and telling the story of the internally displaced. And the filmmaker, Mr. Gibbs, is my producer for a film a documentary film that we've been producing now for many years, all through Nigeria, and getting the stories and profiles of these displaced people, which I'm startled that people don't talk about that more. There's estimates anywhere from 4 to 10 million Nigerians who were peaceful, productive people that are now denied and ground down and given no chance to get back. And that's the larger, to me, tragedy, the byproduct of this. I see children, a lot of them, multitudes, millions, literally, of children growing up believing that power comes from violence and that being peaceful is death. And that's a curse on this nation if there's no intervention. Our schools, we have so many testimonials. The kids show up wanting to get guns and go back and kill, and they get an education, they want to go back and rebuild. That's how this is ultimately fixed. When the internally displaced are recognized and restored, it'll be the foundation of a great nation. Until then, I fear for this nation. I don't understand why a nation that's as mineral rich and growing as Nigeria has to go and beg from Uncle Sam for help serving their own people. Nigerians have plenty of resources to help these people get back, or at least get something where they can have stability and a life. Now they're denied, they're ground down, they're called criminals, they're called vagrants, their homes are bulldozed with no warning. It's a horrific life that these people are living, and nobody's here. I mean, why should it be? You don't want America to come here and say anything about terrorism, but you want their money? That doesn't make sense to me whatsoever. ẹ̀yin náà ti gbọ́ lẹ́nu àwọn tí Reno Omokri ló ń kó wa òun ló ń kó wọn wá o nǹkan míì lẹ́yìn ń sọ̀rọ̀ sí o wípé ẹ fẹ́ ìrànwọ́ láti ọwọ́ Amẹ́ríkà wọ́n ń fún yín lówó ìrànwọ́ ibi tó ti sọ̀rọ̀ ti Gaddafi àbọ̀nbẹ̀ tó ní USA ló dá gbogbo wàhálà ilẹ̀ o sì tó ń lé ìwọ ló káwọn méjì wá àwọn méjì yìí sì rèé wọ́n sọ̀rọ̀ síbi tó ń sọ̀rọ̀ lọ. kò mẹ́sì kì sẹ́ǹsì sáwọn tó ń sọ yìí
ẹ ń fẹ́ owó ìrànwọ́ lọ́wọ́ àwọn ẹ̀fẹ̀ kan sọ̀rọ̀ sí ọ̀rọ̀ terrorism àwọn sọ àwọn eléyìí wọn mẹ́nu já bóyá kìrìsìtẹ́nì kan náà ń pa àmọ́ bóun náà ṣe wá ṣe sọ́nà ní orílẹ̀-èdè wọn níbi tó oníwọ̀ ló gbé wọn wá ẹ̀jẹ̀ àgbọ̀bí tó ti sọ̀rọ̀ pé ó ti fẹnu kọ́ pé USA ló dá gbogbo wàhálà ilẹ̀. Country. If Gaddafi had not been killed, those foreign mercenaries hadn't left Libya to come here, Boko Haram started, they were not violent at the beginning. Mohammed Yusuf used to have debates. He had a debate with Issa Pantami. He had a debate. That's what he was doing. He was, and then these guys came in and they did a hostile takeover of Boko Haram, and then that was what happened. They had arms. If the United States had not done what they did in Libya, we would not be facing a torrent, not just us, the Sahelian countries. So they don't say that, okay, well, we've got minerals and we've got this, and you don't know. No. Listen, you have a moral responsibility. The United States has a moral responsibility because government is a continuum. So we've seen in cases whereby the United States has paid reparations. We're not asking, under Obama, they used a law called the Leahy Law after causing a problem to deny this country weapons. We had to go and purchase weapons on the black market. So Nigeria is paying a price for a problem that we did not cause. So, I mean, I don't want people to just come here and just say, look, our president did say, I think this was about 2 months ago, that, look, I don't need President Trump because I have met my revenue target. We're doing the best that we can as a country. We're fighting corruption. We're growing our economy. Our economy has grown. I mean, we've added $67 billion to our economy in 2 years. The last quarter, it grew by 4.3%. Our economy is growing faster than our population. But this problem was caused by the actions of the Obama administration. Thank God for a good man like President Trump that lifted the objections of the Leahy Law and began selling weapons to us, like, for example, the Toscano jets. But the United States caused this problem and they need to help us fix it. Ṣé interview yìí sóye yín ó clear ẹ wò ẹ jẹ́ n sáré ṣàlàyé rẹ̀ ṣé ẹ rí Reno Omokri ó fẹ́ gba wájú gbẹ̀yìn ni ó ń sọ bí ẹni pé òun ló ń kó àwọn ará bí wá ìwọ ló invite wọn wá ìwọ ló sanwó plane wọn anyway mi ò mà sí rí ibẹ̀ ṣùgbọ́n mi ò gbàgbọ́ ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ará bí ìtúntò àṣírí rẹ̀ lórí agbègbè torí wọn ti ẹ̀ wọn Nàìjíríà náà tún sọ̀rọ̀ sí ṣé ó expect pé ọmọ USA ó wà láti USA yóò wà mọ́ gbèsè Nàìjíríà lẹ́yìn ni kò possible ẹgbẹ́ ògbó táwọn yẹn sọ dálẹ̀ ó negate gbogbo tí introduction tí Ọ̀gbẹ́ni ṣe ó ṣe wà tó ń sọ fún wọn wípé bóun ní àwọn kan ó ṣe wá máa sọ bẹ́ẹ̀ ní iwájú òun ìwọ ló sì kó wọn wá èmi ò ní sọ jù bá ń lọ ṣùgbọ́n àwọn yẹn tún láti mo rò pé ó ti ní nǹkan tó ti jọ fẹnu kò sí kan tó wá sí interview ṣùgbọ́n yẹn wá sọ tinú wọn USA òyìnbó bó ṣe rí ni ó ṣe sọ gbogbo ohun tó sọ dálẹ̀ ní ìsìn ó tún kó bọ́ọ̀ sí ni ṣùgbọ́n ìwọ náà tún kó bára rẹ̀ sí táwọn alákòóbá ṣé kó wá sọ̀rọ̀ sí Trump kó wá padà sọ ìwọ náà wá ń dọ́gbọ́n yìí ó wá fẹ́ mọ́ yin Trump ó ti kọ́kọ́ di ẹrù yẹn lé gbogbo ìjọba Amẹ́ríkà ó ṣẹ̀ wá níláyé Obama ni pé Trump gbìyànjú tí Trump tí wọ́n sọ wípé ọ̀gá rẹ̀ Tinubu ti sọ wípé kẹ́ mọ́ máa ń di ẹ̀ abẹ́rẹ́ rí pé ọ̀rọ̀ rẹ̀ takora tó pọ̀ gan ó ti cut inside the web bí ìgbà tí aláǹtakùn tó bá mú esin ọdẹ ibẹ̀ ni ó kù sí ibẹ̀ ni ó gbẹ sí yóò jàyà yóò jà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ náà ni kò ní jáde ńbẹ̀ bọ́rọ̀ Reno Omokri bọ́rọ̀ rẹ̀ ṣe rí nu. ó rẹ̀ káàbọ̀ padà ẹbí tá a fi àdàgbà ètò rọ̀ sí lónìí rèé o àní rí jù báyìí lọ ìwọ̀nba tó tónu tá a ṣe iná ó ti yé a àbí ẹjẹ́ àwọn òwòrán ibi tí ó bàjá bóyá Ọlọ́run rí lè fẹ́ gbèjà wa báyìí ní o toró kọjá pé Ọlọ́run kan fẹ́ gbèjà Kìrìsìtẹ́nì àtàwọn tí ó ṣe Kìrìsìtẹ́nì lọ́lọ́run fẹ́ gbèjà àti àwọn mùsùlùmí alálàáfíà torí bá a bá wọ̀rọ̀ ìlú òótọ́ wọ́n ń pa mùsùlùmí náà àfi tá a bá fẹ́ parọ́ wọ́n ń pa mùsùlùmí ṣùgbọ́n tó wá mú ojú ìjọba Nàìjíríà dì í táwọn ò fi rí wípé ẹ̀sìn ni àwọn ará bí ìgbé dání tán fi ń jà ìyẹn gan ti dìfíìtì gbogbo ọ̀rọ̀ wọn ìkejì ibi tí ìjọba Nàìjíríà náà tán ti ń tẹ́mi oró kan ti ń mẹ́ náà ni wípé àwọn tó wá bá yín Kìrìsìtẹ́nì náà persecute ẹ̀yin sọ wípé kì í ṣèjà Kìrìsìtẹ́nì pé ṣùgbọ́n wọ́n ń pa àwọn èèyàn tí ì ṣe Kìrìsìtẹ́nì kan ìtumọ̀ ẹ̀ náà ni wípé tó bá náà pa 50 Christians tẹ́yìn wá jáde tẹ́ ẹ ní kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan náà ń pa wọ́n ń pa ẹni tí ì ṣẹlẹ́sìn ní ìgàn ìtumọ̀ ẹ̀ náà ni wípé iye 50,000 tán pa láàrin 2009 sí ìgbà tá a wà lásán lọ́dún yìí wọ́n náà ti pa 7,000 and something kan náà mo rí tán kan. So ìtumọ̀ ẹ̀ náà ni wípé 50,000 just Christians nìyẹn tabaka mùsùlùmí wọn àti non-Muslims àtàwọn oníṣẹ̀ṣe yóò pọ̀ nù. So ìjọba Nàìjíríà náà tún ràn wọ́n lọ́wọ́ láti validate pé wọ́n ń pààyàn lóòótọ́ ṣùgbọ́n kí lẹ wá ń ṣe é sí i wàhálà jáde ó ní is now safer
in Nigeria under Tinubu. Ẹjọ́ ṣe lóòótọ́ ni. It's a pity. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà ni mò ń bẹ̀rù ẹ mọ̀ wò wọ́n ràn o. Ẹ mọ̀ bọ̀n dá sọ̀rọ̀ wọn o. Àmọ́ òbí tí yóò bàjá. Àwa ti sọ pé nǹkan kan ó ṣẹlẹ̀ tí ó jẹ́ káwa tètè rọ̀ náà lọ. Ẹ̀ ń bá rùkú ńlá lágbára ayé. Táǹkì 9-10 tá ń dọ́gbọ́n bẹ́ẹ̀ pé kó jèbù rẹ̀ kó àwọn olùbẹ̀bẹ̀ kó tókùn lọ́rùn Sunday Igboho ṣùgbọ́n tán fi wá play politics tán gbà gbogbo ọ̀nà lágbà ọwọ́ agbára tó lè lára Fáráò lọ́jọ́ sí yóò dìde ràn wá lọ́wọ́ ọwọ́ Ọlọ́run òkúrú láti gbanilà ojú rẹ̀ ò sì dí láti rí wa etí rẹ̀ ò dí láti gbọ́ wa o Ọlọ́run tó ṣèlérí yóò mú lè ríṣẹ́ o toró ló ṣèlérí kì í sì ṣèlérí kó mọ̀ dúró ti ìlérí rẹ̀ o kàkà bẹ́ẹ̀ ọ̀tá ni ó faragbá ọ̀tá ni ò ní sí mọ́ ọ̀tá ni ó pay price yẹn yóò sì heavy nígbà tó bá ń san price yẹn ẹ mọ́ káàánú wọn o ìkìlọ̀ nìyẹn o àrùn rẹ̀ bára wá sí o á pàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè I love you ẹ jẹ́ kí kọ́mẹ́ǹtì yín kó mọ̀ ju 5 lines lọ́wọ́ a ti padà sí bẹ́ẹ̀sì wa báyìí o ẹ mọ̀ wọ̀rí ẹ̀ lémi ìsinmi mọ́ tìjẹ́ tata ṣe live show yẹn àwọn ọ̀gá wa ló wà wọ́n need láti lo platform sì fún bí adá ká mọ̀ gbé platform lẹ̀ God bless you and I love you happy birthday again to Baba Sunday Igboho ìgbọ̀dún ọdún kan o ẹ mọ̀ wọ̀rí all will be well ṣẹ́gbọ́n all will be well we love you.